كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن خير الكلام كلام الله وخير الهدى هدى محمد صلى الله عليه وآله وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار وبعد فالسلام عليكم ورحمة الله وبركاته أنت أدوكف الله سبحانه وتعالى وباتي ويوندا إجوكوي فوا وباتي وشي إجوكوي نيرارو وباتي وشيواني كنينو عن ويرو الله وبا الله سبحانه وتعالى تيوم وقبي جوسي آي البركة تاواي إلي تيشي يكنينو عن ولي الله وبا الله سبحانه وتعالى لوريلي ile tin se aye kan ti olorun oba allah subhanahu wa ta'ala tun ni fe julo lori ile ikan ninu awon aye to olorun oba allah subhanahu wa ta'ala tun ni fe julo lori ile ikan ninu awon aye yen o la wa yi ti a ti pejo lati ma se nkan kan ninu awon kan ti olorun oba allah subhanahu wa ta'ala tun ni fe julo anabi sallallahu alaihi wa alihi wasallam o je ko yi pe ahabbu biqa'il ardi إلى الله تعالى مساجدها أحب بقاع الأرض إلى الله تعالى مساجدها أي بتلوم بعض الله سبحانه وتعالى نفجر لوريلة أونا لا وما شاء الله سي أو ما شاء الله سي تيم بلوريلة أونا لا يتلوم بعض الله سبحانه وتعالى تنفجر أدوك بفهم الله سبحانه وتعالى وبعدك واجسي أي بتنفجر eleti se inu mashalasi ta tin fori kanle fun olorun ba allah subhanahu wa ta'ala olorun ba allah subhanahu wa ta'ala to wa ko ajo saye yi lori ikora wa lekwe islam ipepe soju ona olorun ba allah subhanahu wa ta'ala to se pe ohun na ni oro to da julo yaqulu ta'ala wa man ahsanu qawla mimman da'a ila allah wa amila salihan وقال إنني من المسلمين قال الله سبحانه وتعالى ومن أحسن قولا تالا نتودا نيرو ممن دعا إلى الله توين تنقب إلى صدر الله سبحانه وتعالى تالا نينا تودا نيرو سيسو توين تنقب إلى صدر الله سبحانه وتعالى إذا نقب سي وعمل صالحا بكنا تودا تنشيشاري وقال إنني من المسلمين bákanáà tí ó tún jẹ́ olùgbàgbọ́ tó jẹ́ olùgbàgbọ́ òdodo ẹni tó ń sọ wípé jájúdájú mo jẹ́ ìkan nínú àwọn tí wọ́n ju pájú sẹ́lẹ̀ fọ́lọ́wọ́n bá allah subhanahu wa ta'ala nìkan ó ṣe kú tí ò ní sẹ́bọ̀ pẹ̀lú ọlọ́wọ́n bá allah subhanahu wa ta'ala atọ́rọ̀ ìkí àti gẹ̀fún aṣíwájú ẹ̀dá anabi sallallahu alayhi wa alihi wa sallam atọ́rọ̀ fún àwọn aráalé àti àwọn sahaba ati gbogbo awon male ya nabi sallallahu alaihi wasallam titi di ojo ikeyin ambi allah subhanahu wa ta'ala ko se wa ni o male ya nabi sallallahu alaihi wasallam layati alqiyama olorun ba ko se wa ni kan ninu awon ummatul ijaba awon alumma nabi sallallahu alaihi wasallam to wa je pe nabi sallallahu alaihi wa alihi wasallam olorun ba ko se wa lokan ninu wa ọlá àìpé méjì ọlọ́run ọba allah subhanahu wa ta'ala lẹ́yìn eléyìí báyìí aki sheikh wa tí wọ́n jẹ́ olùgbàlejò àgbà ní ààyè tí a wà yìí a sheikh abdulbari abdulwasir tí wọ́n jẹ́ imamu masjid al-hidaya imamu masjid al-hidaya al-akademiya àwọn ni wọ́n jẹ́ imam fún mọ́ṣálásí tàwáyí àti ààyè tàwáyí
awon ni olugbalejo toni Sheikh Abdul Bari Abdul Wasi ambi Allah subhanahu wa ta'ala ki oje kari won pe ko wa se alekun daada fun won layati al-qiyamah alekun mimo alekun gigun emi alekun alafia alekun ariziki alekun ogbon atoye ambi Allah subhanahu wa ta'ala ko ba se fun won ona ijo kan so Olorun ba Allah subhanahu wa ta'ala bakana gbogbo awon alejo pataki ti won pe lati wa ye ijoko isi lati wa gboro Olorun ba Allah subhanahu wa ta'ala gbogbo ona ni aki an fi kike kale fun won an fi kike kale di won si waju ko won to ma de torí pé tó bá ń dé alèmọ́ láǹfààní àti tún yà sílẹ̀ ẹ̀ mọ́ torí pé ó ṣíṣe káti wọnú ìdánilẹ́kọ̀ọ́ àkí àti wọnú mùdùmùdù ọ̀rọ̀ tí a fẹ́ bára wa sọ́gá ayé táwà yìí òun náà ni ayé tó pè ní mu'assasatul hidayatil akademiyya ayé tó ń pè ní mu'assasatul hidayati al-akademiyya al-hidaya academic center al-hidaya academic foundation al-hidaya academic foundation ni ilu ejigo ani ipinle osun awon won gbe idanleko ikale gege bi idanileko ti o se pataki eleyi ti o n waye siwaju Ramadan ti o fe pese wa kale to fe re wa fun ise eleyi to tobi to je si pe origun kan ninu awon origun esin Islam ohun naa ni ise yen ibi to pataki lodo Olorun ba Allah subhanahu wa ta'ala de o fe pese wa kale fun ise yen o fe pese wa kale fun ise naa eleyi ti se kini o awe Ramadan awe Ramadan awe Ramadan origun kan ninu awon origun esin Islam ikan ninu awon opo esin Islam ohun naa ni ka gba awe Ramadan so idanileko yi o je idanileko itisiwaju fun osu Ramadan idanileko itisiwaju fun osu Ramadan akole idanileko قل باي أسعد الناس في أيام رمضان وأسباب هذه السعادة أسعد الناس في أيام رمضان وأسباب هذه السعادة أقول إذا لكم يا لدي الأربوة لدي يبو واني دي أبيس بيكو during the days of Ramadan and the reasons for the happiness the happiest people during the days of Ramadan and the reasons for the happiness awon ti won je eni idunu julo awon ti won je olorire agba awon ti won je olorire julo awon ti won je oga olorire oga onidunu ni awon asiko ojo Ramadan أسعد الناس في أيام رمضان awon ti won sori re julo awon ga awon lori re ninu awon ojo Ramadan wa asbab hadhihi sa'ada ati awon kofa eleyi to fa orire yi orire ta so pa awon yi se ti won de je oga ninu se orire na ti won je asiwaju ninu se orire na ki lo so kofa orire yen eleyi ni won ni ki a di jo gbe yewu eleyi ni won ni ki a dara wa leko lori e as'adun nasi fi ayami ramadan wa asbab hadhihi sa'ada akole idan leko wa niye ibadallah iqtadat hikmatullah ta'ala tafdila ba'd an-nasi ala ba'd
وبعد الأماكن على بعض وبعد الشهور على بعض وبعد الأيام على بعض. يقول تعالى: وربك يخلق ما يشاء ويختار. الآية يا رسي الله سبحانه وتعالى أجيك الله مويكي ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó ní ìdí pàtàkì tó fi sa àwọn kan lẹ́sà lórí àwọn kan. ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó ní ìdí pàtàkì tó fi gbọ́lá fún wa jura wa lọ. tilka rusulu faddalna ba'dahum ala ba'd. ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ní àwọn òjísé ọlọ́run ọba tẹ́ ń wò yẹn masi kotu ye ọlọ́run ọba ni faddalna ba'dahum ala ba'd. ọlọ́run ọba ni agbọ́lá fún wa jura wọn lọ, agbọ́lá fún àwọn kan lórí àwọn kan nínú àwọn òjísé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala. àwọn tó lọ́lá jù náà òjísé ọlọ́run ọba àwọn ni ulul azmi min ar-rusul. àwọn ulul azmi àwọn ni wọ́n lọ́lá jù náà òjísé ọlọ́run ọba allah subhanahu wa ta'ala. àwọn márùn náà ni wọ́n nínú àwọn ulul azmi yìí anabi wa muhammad sallallahu alaihi wasallam ohun tó lọ ga nínú wọn nínú gbogbo ẹ̀dá tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala dá. ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó gbé àjùlọ àtọ́lá fún anabi wa muhammad sallallahu alaihi wasallam ala sa'iri al-khalq lórí gbogbo àwọn ẹ̀dá tó kù tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala dá. ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ní ìdí pàtàkì tó fi ń ṣe bẹ́ẹ̀ tó fi ń gbọ́lá fún apá kan àwọn èèyàn lórí àwọn apá kan. bákan náà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala gbọ́lá fún àwọn ààyè kan lórí àwọn ààyè míì. nínú àwọn ààyè tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala gbọ́lá fún nínú àwọn ààyè yẹn ní ìlú makka wa. nínú ìlú makka náà tó ní ọlọ́run ọba àlejò tó gbọ́lá fún àwọn ààyè kan nínú ìlú yẹn ju àwọn ààyè míì lọ. nínú àwọn ààyè tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala gbọ́lá fún nínú ìlú makka òun náà ni al-masjidul haram al-haramul makki masalasi ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ilé tó wà nílùú makka. nínú masalasi ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ilé tó ń pè ní al-haramul makki ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó wá gbé ààyè fún ibi tí kaaba wa al-ka'batul musharrafa. ọlọ́run ọba àlejò tó gbọ́lá fún ààyè yẹn lórí àwọn ààyè tó kù. maqamu ibrahim maqamu ibrahim ààyè ibi tánàbí ibrahim ti dúró tí gbogbo àwọn tí wọ́n lọ sí hajj ti máa yẹn náà fila tánàbí ibrahim ti yẹn náà fila lọ́jọ́ kìíní àná ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó gbọ́lá fún ààyè náà. bákan náà as-safa wal marwa ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó gbáyé ó tó gbọ́lá fún ààyè náà. bákan náà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala gbọ́lá fún masalasi anabi sallallahu alayhi wa sallam nílu madina. bákan náà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó gbọ́lá fún masjid al-aqsa eléyìí tí ó wà ní philistine àmì allah subhanahu wa ta'ala kò bá dá padà fáwọn mùsùlùmí ọlá ìjọkan sọlọ́run ọba allah subhanahu wa ta'ala àtàwọn ààyè bẹ́ẹ̀ lọ tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala gbọ́lá fún lórí àwọn ààyè tó kù. bákan náà ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ó gbọ́lá fún àwọn oṣù kan lórí àwọn oṣù míì. ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ń sọ nínú sọ́ọ̀tù tauba ọlọ́run ọba ní إن عدة الشهور عند الله إثنى عشر شهرا يوم خلق السماوات والأرض منها أربعة الحرم فلا تظلموا فيهن أنفسكم. أنا أبا الله سبحانه وتعالى صريك بي داجو أعوان كاوس لدو أنا أبا الله سبحانه وتعالى إلي تعمرين ودوك ميجيلاني نينا أوس ميجيلاي أعوان ميري وان بمبت ويس بي أسوية أسوى ووني oṣù yẹn oṣù àpọ́nlé ni oṣù tó lọ́la ni oṣù àbẹ̀wò làwọn oṣù náà. àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí àwọn tó lọ́la jù àwọn oṣù tó kù lọ. lẹ́yìn àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí nínú àwọn oṣù mẹ́rẹ̀ẹ̀rin yìí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala tó wá sa ọjọ́ ó tó wá sa oṣù ramadan ó tó wá sa alẹ́sà òun lọ ga gbogbo oṣù tọ́lọ́run ọba allah subhanahu wa ta'ala dá. ọlọ́run ọba gbọ́lá fún oṣù ramadan ala sha'iri suhur àlàsá irisihu lórí àwọn oṣù tó kù. bákan náà allah subhanahu wa ta'ala ó gbọ́lá fún àwọn ọjọ́ kan lórí àwọn ọjọ́ mìíràn
nina awon ojo to lowo ba Allah subhanahu wa ta'ala gola fun ona ni awon ojo ramadan awon ojo ta ma nlo ninu su ramadan olowo ba Allah subhanahu wa ta'ala gola fun awon ojo yen pupo lori awon ojo aye to ku nina awon ojo ramadan ina to wa ni olowo ba Allah subhanahu wa ta'ala to wa gola fun oru kan ninu awon oru eleyi ti o nbe ninu su ramadan olowo ba le ta de gola fun oru yen lori gbogbo oru eleyi to olowo ba Allah subhanahu wa ta'ala da ti afin sun kaye oru na ni oru abi laylatul qadr oru to pe olohun ba Allah subhanahu wa ta'ala ji ko yi pe o lo reju egberun osu lo asin bo wa lori e inshallah karim bayi lo olohun ba Allah subhanahu wa ta'ala o se gbola fun awon apa kan ninu awon nkan to da lori awon apa keji o gbola fun awon apa kan lori awon apa kan ninu awon nkan to da Allah subhanahu wa ta'ala on sala ilayhi fun wa ninu suratul qasas aya 69 ninu suratul qasas Allah ba Allah subhanahu wa ta'ala so pe wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar wa rabbuka yakhluqu ma yasha'u wa yakhtar Allah ba ire annabi sallallahu alaihi wasallam Allah ba re oba to se da re oba to ndari alamari aye re oba to npese jemu fun oba to se oloji se olorun ba Allah subhanahu wa ta'ala yakhluqu ma yasha unu man da in to ba wuleda eda to ba wu olorun ba Allah subhanahu wa ta'ala olorun ba man da mo ba de se wu ni o da eda yen wa yakhtar ninu awon eda to wa da yi awon olorun ba Allah subhanahu wa ta'ala ba to man salesa awon to ba fe ninu won yo gbola fun won yo se won le ni esa ninu awon eda re eleje ko wi pe olorun ba Allah subhanahu wa ta'ala o se sala re awon nkan to da o se awon kan ni awon o se awon kan ni eni esa o se won awon kan ni esa laarin awon eda re wa min hadhihi al ayami allati faddalaha Allah tabaaraka wa ta'ala ayyamu shahri ramadan ninu awon ojo to olorun ba Allah subhanahu wa ta'ala wa gbola fun هنا لانوجو انو سور رمضان فهذه الايام المباركه لها فضائل وخصائص تميزها عن غيرها من الايام اوجو انو رمضان اوجو تول البركه لانوجونا اوجو انو رمضان تي سي اوجو لا البركه اي اوني اوان لا اوجو يي ني اوان لا تاون كان اسا ele to es pe o se yato laarin re atawon ojo to ku ele yi bayi o ni ibi ta ma gba wole sinu idanileko yi to lebe gatan ni ka gbe yawo o na ni as'abun nasi fi ayami ramadan as'abun nasi fi ayami ramadan wa asbab hadhihi as'ada topic yi nitun je ka wole ba se wole sinu topic yi ni pe topic yi ise sa po nbe gan ise sa o po nbe gan ise sa la koko o na ni gbolohun as'adu as'adu ise sa ni ituma ni pe awon olori re po gan ninu su ramadan sugbon awon won je oga nu awon olori re awon won so ri re julo sighatu tafdhil صيغه التفضيل انتم انتم سينيه نيرو دي لاربابا تي نكان ميجي متا تون با جو ني روين كان وون جو پادي ني بي روين كان سوغبان يي كان وا لولا جو اون تو كو لو ني بي روين يي كان يي كان بوري اون تو كو تا با وا فا جو وي ليي تو بوري يي بي ليي لو تو ني وا جو لاون روين يي او سوغبان ليي تو ني جو وون لو ليي تو بوري اون تو كو نينو اون روين يي ايبا يي لا غي صيغه التفضيل وا ona figura pelu asadu ele to se pe o wa lati bi saada ele ti ma odire o ma je saida ituma ni ke yan sori re ke yan jere awani asadu nasi awon ti won je olori re agba awon ton je olori re julo e ri pe eni esa ni won na awon olori re eni esa ni won na awon olori re bakana ninu awon eyan eni esa ni won tabi so pe asadu nasi o tumo si pe ise sa wa ninu gbolohun yi bakana fi ayami ramadan ni awon ojo ramadan
awon ojo ramadan na ni awon ojo ta salesan ninu awon ojo aye isesa elekeji ninu idanileko yi ninu akoli idanileko yi isesa eleketa o na ni ramadan o sukani tolorun ba allah subhanahu wa ta'ala to salesala eleyi ti olorun ba da ti anlu laye ta fi sun kaye tolorun ba allah subhanahu wa ta'ala fi sun kaye wa asbabu hadhihi sa'ada ato wa fe sesa kila won kan to sokunfa orire yi gan ibo na ti ri orire yi kilo sokunfa orire yi ta fi nje ni to je olorire julo ta fi nje olorire agba oga awon olorire ninu awon osu yi idi ni to fi je si pe agba bi ta agba wole enu na ta agba wole la fi gba be wole sinu danleko yi a اسعد الناس في ايام رمضان awon to je olorire ju ninu awon ojo ramadan ona ni alladhina wadhabu ala a'mali hadha ash-shahr al-mubarak alladhina wadhabu ala a'mali hadha ash-shahr al-mubarak awon ti won duni ma awon ise eleyi to lowo ba allah subhanahu wa ta'ala ti o gbe kale fun wa ka ma se ka ma fi sin lowo ba allah subhanahu wa ta'ala ninu su ramadan min siyamin wa qiyamin wa sadaqatin wa tilawatin wa ghayriha min al a'mal as saliha ni ma gba we fo lowo ba allah subhanahu wa ta'ala ni ka ma gba we fo lowo ba allah subhanahu wa ta'ala ninu awon khasaisu usuyini ninu awon iroyin ninu awon nkan to lowo ba allah subhanahu wa ta'ala to fi sawu su ramadan lesa o ni pe osu yen osu ta ma gba won fo lowo ba allah subhanahu wa ta'ala ni bakana osu ta ma dide loru lati yen na fila fo lowo ba allah subhanahu wa ta'ala ni osu ta ma dide loru lati je sari ni lo su ramadan ina awon nkan to lowo ba allah subhanahu wa ta'ala fi se to fi sa osu yi lesa ni gbogbo awon eleyi na lasi menu ba insha allah karim nigba ta ba n salaye asbabu hadhihi sa'ada awon nkan to sokunfa orire eleyi ti awon to je oga awon olorire ti won ri ninu osu ramadan bakana ninu awon sheta n se ninu osu yi ta fi sin lowo ba allah subhanahu wa ta'ala o na ni ise tilawatul qur'an mimma ka alquranul karim lopolopo igba ni yo nkan to lowo ba allah subhanahu wa ta'ala ba se ninu orun fun wa kari pari lati beru osu ramadan ti si de pari osu ramadan ninu awon ise pataki ta n se ninu osu ramadan to je pe awon ise yi na wa ninu awon asbabu hadhihi sa'ada o na ni ma se kini ima si sara ninu osu ramadan ki a sanu awon alaini ka si sara fa awon alaini ninu osu ramadan min asbabi hadhihi sa'ada ninu awon kan to sokunfa orire ti n be ninu osu ramadan ni ninu awon nkan to sokunfa orire eleyi ti awon to won je oga awon olorire ti won se ninu osu ramadan oyin naa ni fun mojuto gbogboro awon ise ta n so yi ninu awon ise ti n be ninu osu ramadan oyin naa ni kini o oyin naa ni al-i'tikaf ikura duro si masalasi olorun ba allah subhanahu wa ta'ala fi al-ashr al-awakhir ni mewa igbeyin osu ramadan nigbati osu ramadan ba ku mewa ti o pari alo kura duro sinu masalasi lati se i'tikaf fun olorun ba allah subhanahu wa ta'ala lati kura duro fun olorun ba lati tatan siwaju olorun ba allah subhanahu wa ta'ala pelu ma josin fun olorun ba ni gbogbo gba itafarraga fu ibada igbajuma ibada patapata ipa gbogbo n teyan se ti fun ijosin fun olorun ba allah subhanahu wa ta'ala ninu awon se pataki ti a n se ninu osu ramadan eleyi to je pe eni to ba n mojuto iru eni be yo wa ninu awon as'adu nnasi fi ayami ramadan ati bebebe lo ninu awon nkan ti a pada mo menu ba ninu awon asbabu hadhihi as-sa'ada ninu awon nkan to sokunfa orire eleyi ti n be ninu osu ramadan fun gbogbo awon ti won je olorire julo ninu osu ramadan bákan ninu awon nkan ta to menu ba to je ikan ninu awon okunfa orire yi òun náà ni kí gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ wà nínú àwọn asáájú nọ́ọ̀sì gbogbo ẹni tó bá fẹ́ wà nínú àwọn asáájú nọ́ọ̀sì fi ayyami ramadan irú ẹni bẹ́ẹ̀ gbọdọ̀ nímọ̀ nípa makọ́sídù ramadan makọ́sídù siyam
kini erungba pataki tan fi ni ka ma gba awe gan kini olorun ba allah subhanahu wa taala gba leru lori awe to ni ka ma gba maqasidus siyam gbogbo le bayi eni to ba fe je as'adun nas man arada an yakuna wahidan min as'adan nas eni to ba fe je ikan ninu awon ti won je olori re julo ninu su ramadan iru eni be o gboro je kini o gboro je ni ti o ni mo nipa maqasidus siyam o gboro ni mo nipa maqasidus siyam awon erungba pataki tolorun ba allah subhanahu wa taala fi ni ka ma gba we gbogbo awon eleyi na ni a ma menu ba insha allah karim ninu dare leko yi ninu awon ola eleyi to so awon eyan kan di olorire to de so won di oga ninu awon olorire ninu awon so ramadan ala kokon ninu e o na ni wipe o so ramadan osu kan to ya si pe o lola de bi wipe awwalu laylatin fi siyami ramadan akoko oru oru akoko ninu osu ramadan nasuwa oro wa lati ori annabi sallallahu alaihi wasallam to je ko wipe oru kan to ni ola pupo ni oru kan to ni ola pupo ni to ya si pe oru yen o ni ori pataki ninu gbesi aye awon aso imun àwọn tó ń gbáwẹ̀ fún ọlọ́run ọba allah subhanahu wa ta'ala àwọn ar-ramadan yul àwọn tó ń gbáwẹ̀ ramadan àwọn náà ń pè ní ar-ramadan yul oṣù oru alákọ̀ọ́kọ́ nínú oṣù ramadan yìí ó ní alubarika púpọ̀ ó dẹ̀ pàtàkì púpọ̀ anabi sallallahu alaihi wasallam ń sàlàyé fún wa nínú hadith eléyìí tí a fa wa abu huraira رضي الله تعالى عن توقع على طول النبي صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم قال وني دادو أجو جيسي الله وبعد الله سبحانه وتعالى صويك بي إذا كان أول ليلة من شهر رمضان سفدت الشياطين سفدت الشياطين النبي صلى الله عليه وسلم ني طبع دي أروا لكوكو ننوس رمضان oru alakoko ninu osu ramadan to ba de sufidati shayatin ninu awon se pataki ti olorun ba allah subhanahu wa ta'ala to ma gbele awon malaika lowo ki won se loru akoko ninu ramadan ohun ni pe sufidati shayatin gbogbo awon isu patapata olorun bo ni ki won lo de won ni sekeseke fa lo de won male eleyi bayi ninu awon nkan ti o sele loru akoko ramadan ni akramakum allah dí kọ̀kan wà níbi ọ̀rọ̀ ta tí a ń sàlàyé ọ̀rọ̀ kan bẹ́m̀bẹ̀ tí ó wẹ́ tó kún náà gan ta gbọ́dọ̀ pẹ̀rọ ta gbọ́dọ̀ pẹ̀rọ sákì tí ẹ̀ káfíṣẹ́ ọláǹfààní èyí ṣe tó fi jẹ́ sí pé a mẹ́nuba oru àkọ́kọ́ nínú oṣù ramadan kí ló tó fi jẹ́ sí pé oru àkọ́kọ́ la mẹ́nuba nínú oṣù ramadan kí ló tó fi mẹ́nuba ọ̀sán àkọ́kọ́ nínú oṣù ramadan tó fi jẹ́ pé oru àkọ́kọ́ nínú oṣù ramadan òun láti síwájú dí kọ̀ wà mẹ́ ibadallah njẹ́ àmọ́ wípé ta bá wọnú ramadan àsìkò tá àkọ́kọ́ lò pa ti wọnú ramadan tá gbà wọnú ramadan oru ni oru òun ni àsìkò àkọ́kọ́ eléyìí tá gbà wọnú ramadan òun ni ẹnu ọ̀nà àkọ́kọ́ tá gbà wọnú ramadan ta bá fẹ́ wọnú ramadan akramakumullah bá a ṣe ń wọnú ramadan òun náà ni pé a wà oṣù anabi sallallahu alaihi wasallam sọ pé súnmù lìrúyàtìhì wà àfírú lìrúyàtìhì ẹjẹ ìdúró sí ìbẹ̀yẹ náà torí pọ̀nà wá sí jẹ ibi tí mo sì fẹ́ lù náà ni tẹ̀tí ma hadithi yẹn ó ní bomi ìta sí padà lò anabi ní súnmù lìrúyàtìhì anabi ní ẹ máa gba ọwẹ́ fún rírí oṣù ẹ máa gba ọwẹ́ tẹ́ ẹ bá ti rí oṣù wà áfìrú nírú ìyájìhì bákan náà ẹ máa túnú àwẹ̀ tẹ́ ẹ bá ti rí oṣù àkọ́rọ́mọkúmọ̀ lọ àwọn mùsùlùmí ta bá fẹ́ bẹ̀rẹ̀ oṣù ramadan ta bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ ramadan in ta fi bẹ̀rẹ̀ àmì ta máa rí ta fi bẹ̀rẹ̀ ta fi wọnú oṣù ramadan ó náà ní ká rí oṣù oṣù tá a jẹ́ ń sọ yìí àkín rí láàárọ̀ oṣù tá a ń sọ yìí àkín rí lọ́sàn-án alẹ́ la máa rí oṣù ìrọ̀lẹ́ la máa rí oṣù
tabati wa ri osu ramadan to su ba ti yo bayi ati wonu ramadan ni ati wonu ramadan tabati ri to su ba ti yo so asiko akoko ta akoko wa lo oru ni ale ni ninu osu ramadan ibe la gba wole e ri pe ta ba ko bere awe kini nkan ko ta ko se ako jesari ako jesari so ade se kini ade laniyan lale ojo akoko ta wonu ramadan ye bi pa fe gba odidi awe osu kan folohun oba allah subhanahu wa ta'ala na nabi sallallahu alaihi wasallam so pe nabi sallallahu alaihi wasallam so pe من لم يبيت الصيام من الليل فلا صيام له من لم يبيت الصيام من الليل فلا صيام له انا بني غوغو انيكني تي او بادا نيان كون او غباوي لا تاله اله اوجو اوي اله الهي تي اغباوي ني اوسان ري ẹni tí ò bá dà níyàn lálẹ́ ọjọ́ tí a gba àwẹ̀ yẹn alẹ́ ọjọ́ tó ń pè ọ̀sán rẹ̀ lágbà àwẹ̀ yẹn ẹni tí ò bá ti dà níyàn látàlẹ́ faláṣí àmàlà irú ẹni bẹ́ẹ̀ kò láwẹ̀ mọ́nlámi bá yìí ti sí àmà mi náà lẹ́yìn faláṣí àmàlà nínú àwọn ìyàtọ̀ tí ń bẹ láàrin àwẹ̀ ramadan àtàwẹ̀ náà fílà nìyẹn àwẹ̀ náà fílà èyàn lè má dà níyàn kó ń fẹ́ gbà àwẹ̀ látàlẹ́ kó jẹ́ sí pé lẹ́yìn ìgbà téèyàn jí láàárọ̀ lèyàn kan dárò pé a mo fẹ́ gbàwẹ̀ fọlọ́run ọba allah subhanahu wa ta'ala èyí ó sì bẹ̀rẹ̀ sí máa gbàwẹ̀ náà nìyẹn láì láníyàn tẹ́lẹ̀ látàlẹ́ ọlọ́run ọba àlòkèrè ó sì gbà tó pé àwẹ̀ náà fílà ni àwẹ̀ tàtọ́ wú ẹ̀ òun náà nírú àwẹ̀ bẹ́ẹ̀ àwẹ̀ eléyìí tí a fi ń béèrè àánú ọlọ́run ọba àwẹ̀ àgbàgbọ́ rẹ lọ́dọ̀ ọlọ́run ọba allah subhanahu wa ta'ala bákan náà èyàn lè má jẹun àárọ̀ kó má jẹun ọ̀sán kọ́ a máa tó bí ọ̀rọ̀ lẹ́kọ́ àwọn pé mi kú ti jẹ kankan láàárọ̀ mi ìdẹ̀ ti jẹ kankan lọ́sàn kódà mi ti mú mi ibi tọ́jọ́ dé yìí náà mo lè sọ́dáwẹ̀ tẹ́yàn bá tọ́dáwẹ̀ bẹ́ẹ̀ tó bá yẹ pé àwẹ̀ náà fílà ni àwẹ̀ tàtọ́ wù ẹ̀ ni ọlọ́run bá lékè lámàgbà lọ́wọ́ yàn ṣùgbọ́n àwẹ̀ ramadan tí yóò bá dà níyàn látàlẹ́ síwájú kí alfajì kó tó yọ kí alfajì àrí tó yọ ìyàn láwẹ̀ ọjọ́ yẹn man lam yubayyiti siyama min al-layli fala siyama la àwọn afa wọn sì ya pa wọn sì fanfa lórí ọ̀rọ̀ yìí wọ́n ní sí àníyàn tá a bá dà láti alẹ́ ọ̀kọ́kọ́ oṣù ramadan yẹn sí àníyàn yẹn tó wa tí tá fi parí oṣù ramadan àbí alẹ́ ọjọ́ kọ̀ọ̀kan láti máa dàníyàn ọ̀rọ̀ méjì ni mẹ́lá ni àwọn afa lórí ẹ̀ àwọn afa kan sọ pé àníyàn tá a bá dà láti bẹ̀rẹ̀ wípé a fẹ́ gba odidi àwẹ̀ oṣù ramadan fọ́lọ́wọ́ bá lọ́sùn fàdọ̀ tààdà ó ti tó wa tá a fi parí àwẹ̀ a ní bùkátà sí ká máa ṣe àníyàn ní tuntun ní tuntun ká máa sọ di ọ̀tun ní ojoojúmá wọn là ní bùkátà síbẹ̀ ọ̀rọ̀ wọn ló sì tẹ̀síwájú àwọn apá kejì náà wọn àfáà ní alẹ́ ọjọ́ kọ̀ọ̀kan la gbọ́dọ̀ máa mú àníyàn wa alẹ́ ọjọ́ kọ̀ọ̀kan la gbọ́dọ̀ máa láníyàn ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni ẹ̀sùn gbọ́dọ̀ aláwọ̀ kan yẹn ló tẹ̀síwọ̀n ju ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì lọ ibi tá a ti yà òun náà ni pé kí lóde tó fi jẹ́ sí pé alẹ́ àkọ́kọ́ ní oṣù ramadan ó là ń ṣàlàyé nípa ọlá rẹ̀ ọlá tí ń bẹ fún òru àkọ́kọ́ ní oṣù ramadan kí nìyí tó fi jẹ́ sí pé òru ní nǹkan àkọ́kọ́ ó ní àsìkò àkọ́kọ́ tá a kọ́ mẹ́nuba nítorí àwọn ìdí tá a sọ yìí nítorí pé òru ní àsìkò àkọ́kọ́ tá a kọ́ lò ní oṣù ramadan ànábì sọ lásán sọ pé ìdá kíánà awọlù léyìn láti mi ṣáàdì ramadan tọ́ba di ọjọ́ alákọ̀ọ́kọ́ òru ọjọ́ alákọ̀ọ́kọ́ ní oṣù ramadan sófì láti ṣayọ̀tìn wọ́n ó di àwọn èṣù ní sẹ́kẹsẹ̀kẹ̀ sófì láti ṣayọ̀tìn wàmárọ̀dátùjìnì àti àwọn àlìjànú olórí kankan àwọn àlìjànú olórí kankan àwọn olùgbẹ́rùgbọ́n nínú àwọn àlìjànú àwọn alágídí nínú àwọn àlìjànú tí wọ́n tẹ̀lé tọ́lọ́wọ́n bá àwọn àlìjànú tí máa ń sí àwọn èèyàn lọ́nà ọlọ́wọ́n bá lọ́sùn máa tọ́lọ́pọ̀ àwọn màláìka aláṣẹ kí wọ́n lọ dì wọ́n ní sẹ́kẹsẹ̀kẹ̀ wàhúlíkọ̀t àbúwábùnáà bákan náà ọlọ́wọ́n bá lọ́sùn máa tọ́lọ́pọ̀ àwọn màláìka aláṣẹ pé kí wọ́n lọ ti gbogbo ilẹ̀kùn tọ́ wọnú náà ní òru alákọ̀ọ́kọ́ ní oṣù ramadan wọ́n lọ ti gbogbo ilẹ̀kùn tọ́ wọnú náà falam yufattah minha babu
won wa ni si ilekun kan le ninu awon ilekun to wonu na to wa ni so ko wa lam yuftah minha babu won wa ni si ilekun kan ninu awon ilekun to wonu na yen won ni se yon kan le be gbogbo ilekun to wonu na pata ni wuti wa futihat abwabul janna olorun ba allah subhanahu wa ta'ala de ko pa awon malaika la se pe gbogbo ilekun to wonu aljanna ka lo si awon ilekun yen kale فلم يغلق منها باب ولم يغلق منها باب وانيتي اليكو كان نو اون ليكو تو ونو الجنه وانيتي ايو كان نو اون ليكو تو ونو الجنه غوغو ليكو تو ونو الجنه باتا اونو سيله نينو ني اورو اكوكو اوسو رمضان اولو فيجاسي بي اورو اكوكو اوسو رمضان يي asiko kan to lola pupo ni asiko kan to lori pupo ni to ye si pe awon to je as'adun nas fi ayami ramadan awon to je olori re julo awon to je oga awon olori re ninu awon asiko ninu awon ojo ramadan won man sala pantete oru ye won man je kini won man soju kokoro awon ola tin be fun oru yen pelu pe iru oru yen won ni fi sun won a dide lati be lowo ba Allah subhanahu wa ta'ala wa be lowo ba Allah subhanahu wa ta'ala kono ba Allah subhanahu wa ta'ala ko se wono ba aljanna wa be lowo ba Allah subhanahu wa ta'ala kono ba ki o boku na ku lorun wa nas'alullah subhanahu wa ta'ala an yaj'alana min ashabi aljanna ambi Allah subhanahu wa ta'ala ko se wani ikan ninu awon ma aljanna وان يعتق رقابنا من النار ادم بي الله سبحانه وتعالى كبكو ينكو لورو وا قالوا با الله سبحانه وتعالى كشينا ليو فني كوكان وا الله جو كان سو لورو با الله سبحانه وتعالى وينادي منادي ني اورو الا كوكو يان الله با الله سبحانه وتعالى با ملائكه كان لا شي يو با ملائكه كان نو ملائكه لا شي ninu ki o bayi so ni olorun bo pa malaku kan lase sugbon ninu ede yoruba le olorun bo pa malaika kan lase olorun bo pa malaku kan angeli kan na malaika olorun bo pa lase ko pepe oni o ma je olupepe lojo yen fayunadi munadin olupepe ko wa pepe fayunadi munadin kulla laylatin ni gbogbo orun ramadan onu olupepe ko kan o ma pepe ipe ya baghi al khair aqbil يا باغي الخير اكمل ويا باغي الشر اقصر ولله عتقاء من النار وذلك كل ليلة ولله عتقاء من النار وذلك كل ليلة ولله عتقاء من النار ولله عتقاء من النار وذلك كل ليلة olugbogbo ti o ma gbegbe ni gbogbo oru ramadan ipegbe ti o ma pe ona ni pe o ma so pe ya baghi al khair mo pe yere ti o n wa ore lodo olorun ba Allah subhanahu wa ta'ala iwo to wa ore to fe o fe gba ore lodo olorun ba Allah subhanahu wa ta'ala to fe ri ore gba lodo olorun ba aqbil ma bo masuma dide gbajuma itoro ilodo olorun ba Allah subhanahu wa ta'ala tori pe se ri oru ramadan awon oru kan to yes pe eyan ma fi n be olorun ba pupo ni oru kan to yes pe eyan ma fi n ba nkan lodo olorun ba Allah subhanahu wa ta'ala to po ni alaye n bo wa lori eleyi insha Allah kari ninu awon ise pataki ti awon as'adun nas to ma mojuto ninu ramadan oun naa ni pe gbogbo oru ramadan won o fi ma sala pantete losodo olorun ba won o fi ma soju kokoro re losodo olorun ba Allah subhanahu wa ta'ala won ma je pe olupepe ti n pe won ni gbogbo oru pe ya baghi al khair aqbil mo pe re ti o n wa ore lodo olorun ba Allah subhanahu wa ta'ala aqbil ma bo wa ya baghi ash-shar gbogbo to n wa buru to fe saburu aqsir jawo kowo kuru nibi aburu to fe se ye o kawo ko nibi aburu to fe se ma saburu o wa alaikum assalam wa rahmatullahi wa ya baghi ash-shar aqsir iwo to fe saburu kawo aburu re ko
towo ma re boso jawo kun bi aburi to fe se walillahi yu'taqau minan nar olorun ba allah subhanahu wa ta'ala wa ni awon eyan kan tolorun ba ni ke la ma bo okun na ku lorun won lawo uru ramadan ni gbogbo uru ramadan wa dhalika kull laylatin ni gbogbo uru ramadan lati bere ti ramadan fi pari lorun ba ni ke la ni awon eyan o lawon eyan candidate to e pe lorun ba ni ke lorun bo okun na ku lorun won mo bi olorun ba allah subhanahu wa ta'ala ko se gbogbo wa ni kan na awon eyan na awon tolorun ba allah subhanahu wa ta'ala bo okun na ku lorun won ni oru ramadan awon as'abun nasi fi ayami ramadan ni awon ni won sori re julo ninu awon awon ojo ta lu ninu ramadan eribo ire yen lagbara gan awon ta sori re julo ni ninu awon ojo ramadan na'am hadith ta kai afa wa imam ahmad awon won gbe jade ninu musnad wa ni hadith 18438 afawa albayhaqi awana gba wa ninu shu'abul iman won gba wa ninu shu'abul iman awon etuntun iman awon eka iman shu'abul iman jamu'u shu'ba won pe ni shu'ab shu'abul iman awon Allahu akbar cheri oruko ti rayi ti al-imam albayhaqi ti won so ti rayi wallahi iman la ni o Allah ba ko ba ke al-imam al-bayhaqi ninu aqidatu ahli sunnah wal jamaa o ni liwa al-iman ola wa shu'ab ola wa shu'ab ola wa eka ele to po ninu awon eka al-iman ninu e la awon ise olore wa ninu e ni awon gbigba irun kiki kamu en to le si awon yan nisu ta loju ona kamu ku loju ona fa awon yan min shu'ab al-iman mo wa gboro won ba allah subhanahu wa ta'ala to bi in to fa ni pe se ri gbogbo eni keni to ba gba ru eleyi o ti la ku ninu inu ori awon murji'a ni tori pe awon murji'a awon gba pe a'malul won gba pe a'malul jawarih ise ori kiri ki ara won gba ko wa ninu al-iman lodo ti won al-iman qawlun wa i'tiqadun الايمان قول واعتقاد الايمان قول واعتقاد لودو تيوا ايمان اورو اتي اديسو كان نكو ني الايمان او مرجئه تا تو سو ينا ني او تورو وان تو فويه نو مرجئه ني او تورو وان غبكن نو مرجئه تو بي ارجاو تي وان غبون جادو كو نس اسلام او سو يي بي الايمان اعتقاد فقط او التصديق فقط wọ́n ní kátán pè ní ìmán lọ́dọ̀ tí wọ́n àtẹ̀sídìkù lásán ẹ̀ ni kó kàdá tí kọ̀kan sáti gba ọlọ́wọ́ bá lódòdó lásán ọba àmọ́ jọ́sìn fọ́lọ́wọ́ pọ́lọ́wọ́ bá àmọ́ sẹ́bọ́ sọ gbà pọ́lọ́wọ́ bá ń bẹ iru ona awon murji'a be la awon jahmiya olorun ba ko so wa nbe sugbon awon murji'atul fuqaha sera awon murji'a ti bolawon buruji to buruge awon na npe ni al murji'atul mutakallimun ona man pe won ninu ima aqida so sugbon awon ere keji awon titi fuqaha ni won ninu awon murji'a so awon gba wi pe al iman ọ̀rọ̀ tá ń sọ lẹ́nu lásán ni ọ̀rọ̀ wọnú gbàgbọ́ àdìsọ́kàn wọnú gbàgbọ́ ṣùgbọ́n àwọn iṣẹ́ oríkèríkè ara wa wọ́n ní kọ̀ wọnú gbàgbọ́ orúkọ tíra al-imamu al-bayhaqi o ń takò wọn ìdí imamu al-bayhaqi wá kó wá nínú tíra yẹn náà o ń takò wọn nítorí pé àwọn shu'abul iman tí al-imamu al-bayhaqi tó mú wá nínú tíra yìí nínú ẹ̀ ní hadith yìí wà wípé ààwẹ̀ gbígbà min shu'abul iman nínú àwọn ẹka ìgbàgbọ́ ni nitore na fi mu hadith wa ninu shu'abul iman ni babu to tin so ni pa fadailu shahri ramadan awon latin be fun su ramadan ibe na ti mo wa ala lamat wal albani rahmatullah alay wa fi walak ba le bi hadith la lafia inu tira won ta pe ni sahihu targhib wa tarhib sahihu targhib wa tarhib ni hadith na 98 bakana ninu awon latin be fun awon ojo ramadan ele to espe awon layi olosokunfa ije olorire awon eyan kan to isosokunfa ije oga awon ninu awon olorire
o na ni pe osu ramadan ninu osu ye wo si gbogbo le kun aljanna le wo si gbogbo le kun aljanna le selele ta fe sala yi yato sala koko ala koko a nsoro nipa oru akoko nu osu ramadan o la menu ba ni bi ala koko ta sala yi sugbon elekeji ta menu ba yi gbogbo ojo ramadan patapata o la gbalero o ti yato si oru ala koko ni se ba ninu osu ramadan atosani o atoru ni o gbogbo ojo ramadan wa sile fun gbogbo aljanna le wa da ti le fun gbogbo na e gba wa to fele irin le won gba wa lato do Anas bin Malik radiyallahu anhu anna an-nabiy sallallahu alaihi wasallam qala oni da dajo ji se olorun ba lo so na tara so yi pe hadha shahru ramadan anabi ni eleyi ni osu ramadan ja'akum o ti de wa ba yi osu ramadan ti wole anabi nso eleyi fa won sahaba ni ojo ti ramadan se kini lojo ti ramadan to wole lasiko e lasiko anabi sallallahu alaihi wasallam kan na won ramadan na won ramadan ta anabi gba laye la anabi nso eleyi bayi fun awon sahaba anabi ni hadha shahru ramadan ja'akum eleyi osu ramadan o ti de wa bayi ninu osu yi won o si gbogbo le kan aljanna kale bákanáà wọ́n ti gbogbo lẹ́kùn náà bákanáà wọ́n de àwọn èsù ní sẹ́kẹ́sẹ́kẹ́ nínú oṣù yìí nínú oṣù ramadan hadith yìí alimamu nasa'i àwọn náà gbàwá nínú sunan wọn ní kitabu siyam ní hadith 2088 afawal albani wọ́n ní hadith yìí lálàáfíà nínú sahihu sunani an-nasa'i sahihu sunani an-nasa'i ní hadith 2102 ati ninu sahihu jami'i ninu sahihu jami'i ti Sheikh al-Albani ni hadith 6995 sahihu jami'i saghir oloruko ti ra yen in ka fe pe tan le kan na'am bakana wa gba wala to do Abu Hurairah radiyallahu anhu anna nabiyya sallallahu alaihi wasallam qala oni da dajo ji se Allah ba Allah subhanahu wa ta'ala so pe أتاكم شهر رمضان شهر مبارك أسر رمضان تي وباي أسر رمضان تي دي باي لاي الله ما باكو جي كي إلي تيمبو هنا كو دي باو لاي أكو دي جي كي يوكو لوك بوري كو باو لاي كو يوندا بوشي نوري كو يوندا رفوا كو دي شي نور رفوا كو جي كالي سمو الله وبا الله سبحانه وتعالى دين أسر رمضان جو با سي سمو الله وبا تلي تلي لو والله جوكا سلام وبا الله سبحانه وتعالى arabi ni osu ramadan o ti de wa bayi shahru mubarak osu kan tolo wa bani kala fi albarika sinu e to po ni osu ala albarika ni farada allah alaykum siyama olo wa bani kala se awenu osu na loran yan leyin lori arabi sallallahu alaihi wasallam wa so pe tufattahu fihi abwabul janna ninu osu ramadan yi wa si gbogbo le ko aljanna kale ni wa tughallaku fihi abwabul jahim wọ́n dẹ̀ ti gbogbo àwọn ẹlẹ́kùn iná gbogbo ẹlẹ́kùn tó wọnú náà ni wọ́n ti gbogbo ẹlẹ́kùn tó wọnú náà wà fíhì léyìnlá tó ń síwájú rẹ̀ wàtò rálù fíhì márọ̀dátù ṣayàtì wàtò rálù fíhì márọ̀dátù ṣayàtì wọ́n wà kó sẹ́kẹ́sẹ́kẹ́ sí àwọn èsù náà wà jẹ̀nú wọ́n wá kó sẹ́kẹ́sẹ́kẹ́ sí wọn lọ́rùn tí wọ́n dè wọn lọ́wọ́ wọn papọ̀ má ọ̀rùn wọn wọ́n dè wọn ní ọwọ́ papọ̀ má ọ̀rùn bó ṣe di àwọn èsù ní sẹ́kẹ́sẹ́kẹ́ nínú sọ ramadan nìyẹn ìtumọ̀ wàtò rálù fíhì márọ̀dátù ṣayàtì nìyẹn wà fíhì léyìnlátò anábì ní nínú sọ ramadan yìí orú kan wà mbẹ khayrun min alfi shahr tó lóore ju ẹgbẹ̀rún oṣù lọ orun kan wa nbe to lo rejo egberun se lo man hurima khayruha man hurima khayruha bi takhfif ar ra balu ko ro ye a se fufu ye man hurima khayruha faqad hurima eni tolo won ba lo subhanahu wa ta'ala ba hana ore inu osu yi fun abi eni tolo won ba le kala ba hana ore tin be ninu oru kan ta ni nbe ninu osu yi eni tolo won ba le kala ba hana ore inu oru ye fun faqad hurima daju daju ru enibe olorun ba le kiramati o ma ti tilekun orima o
ọlọrun ba le jẹ lamọ ti se ore lewo furu yan be o o lo fi je pe se ri to ba ti di mewa igbeyin asiko mewa igbeyin yen ko so run ma o ko so run ma o papa julo awon ojo kan ta nabi sallallahu alaihi wasallam fu wa lara pe ka wa awon oru yen si ojo kokan le logun oru ojo kokan le logun oru ojo ketalelogun oru ojo karundinlogbon oju oru ojo ketalelogbon ati oru ojo kokandinlogbon awon kan be won gboru ba dada oru 21 oru 23 oru 25 oru 27 ati oru 29 oru yen se pataki gan sugbon to lore ju fun yen ni pe gbogbo mewa igbeyin yen ki yen fi wa ege bi hadith ya wa aisha radiyallahu anha anabi iltamisuha fil ashr al awakhir anabi ni ewa oru abi ewa si oru mewa igbeyin yen ewa si oru mewa igbeyin yen to ba ti di oru mewa igbeyin yen koda bi won ba ti esun ko jasi ko die le yo fi sun ki yen roju tori pe n to daju ju ni pe teyan ba fi gbogbo asiko yen sun fun gbogbo oru mewa igbeyin ramadan yen teyan n ji lawon oru yen tin se sin just in front of balokoroko ba ti sin be lawon ba n to daju ni pe yo se ko nge oru yen o daju pe yo se kini olorun ba le kela yo nda ki ori oru yen olorun bo yo nda re fun o kan le mama eleyi to bo si nbe ohun le mama sugbon yo se ko nge oru yen won lo fi just pe seri ninu awon to ma nda awon eyan lona to si n ko ba awon eyan lawujo wa yi ohun la awon aladada re lawujo wa to si pe awon oru yen won wa lo pin mowo yera nu won ma fi se won ma te envelope e kaakiri e ma gbe envelope won ma se awon orisisi awon adada le lawon oru yen to je si pe epe ni o tun ma so kale le won lori latora awon malaika oru to ye ki en fi sumo lowo ba allah subhanahu wa ta'ala ti ye ki en fi sin lowo ba awon ma fi se ranu in ta bere ni wipe talent to saaju yin lori gbogbo awon ilana te rin yen talent to saaju yin injo la nabi sallallahu alaihi wasallam ko awon sahaba jo ta nabi wa arabi wa pe won pe ohun fe wa oru laylatul oru laylatul qadri onilo ohun fe mu injo la bakri na mu ojo ti e na loto ti won maru na mu ojo ti e loto to fi je pe n kaluku gan pe mo kò dẹ̀ sí nǹkan kan ju pé ìta àwọn àfáà yóò jẹ́ lọ́dọ̀ àwọn èèyàn náà ni ó sún wọn níbẹ̀ tán fi ń ṣe kí ni tán fi ń rán àsìkò àwọn èèyàn láre wọ́n fẹ́ kówó àwọn èèyàn jẹ náà ni wọ́n fẹ́ kówó mi náà ni ọlọ́run ọba lọ́sùn wọn sára kó sànù wa orutu ẹ pé ọyẹ káwọn èèyàn wà níbi tí wọ́n ti máa ṣe pẹ́pẹ́ fúrúfọ́ náà ọba lọ́sùn hàn tààdà ibi tó ń kálukú ti ta tán lórí pé òun fẹ́ bẹ ọlọ́run ọba lọ́sùn hàn tààdà òun dẹ̀ fẹ́ pọ̀ níjọsìn torí pé àkọọ́lẹ̀ tá a lò fún odidi ọdún kan oru yẹn ni wọ́n kọ́ oru yẹn ni wọ́n ṣètò ẹ̀ ni wọ́n parí ẹ̀ oru yẹn wá ní a iná lílàhí wa iná ilé yọ̀wọ̀ jẹ̀rù infact ọmọ mi nínú àwọn ọmọbìnrin tí ò mọkùnrin rí oru yẹn ni wọ́n jábàlẹ̀ rẹ̀ torí pé àwọn ọmọ fi gan láti jáde láwọn oru mẹ́wàá ìgbẹ̀yìn ramadan ni ọmọkùnrin mi tí ò ṣe zina rí oru yẹn ni ó pọ̀ lọ́pọ̀tunítì àti ṣe zina ẹ wu adúrú bínú ọlọ́run ọba lọ́sùn hàn tààlà lóòrù tó yẹ pé òru gbígbàdúà kí ló dẹ̀ fa àwọn aládàádálẹ̀ àwọn náà ni wọ́n àwọn náà sokùnfà gbaburú yìí pẹ̀lú àwọn nǹkan tó gbé kalẹ̀ káàkiri táwọn ọmọ sọ pé àwọn lọlẹ̀ látìlú kọ́dìrì ni àwọn lọlẹ̀ látìlú kọ́dìrì ni wọ́n lọmọ sí fasad wọ́n lọmọ sí fasad ọlọ́run ọba kò sànù wa naam anabi sallallahu alaihi wasallam o je ko yari pe ninu osu ramadan oruka wa nbe to je pe o lore ju egberun osu lo eni to lọrun ba lọ subhanahu wa taala ba han lori fun loru yi olorun ba ti han lori fun ni e hadith ta kai al-imam an-nasa'i no gba ninu sunan wa ninu kitabu siyam ni hadith 2091 al-allamah al-albani wa ni hadith ila lafiya ninu sahihu sunan an-nasa'i ni hadith 2105 ati ninu sahihu al-jami' ni hadith 55 بكنا عقب على طول أبو هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال وإن هذا جو جيس الله بعد الله سبحانه وتعالى صحيح إذا دخل شهر رمضان أنا بنتي يوسف رمضان باتي ولي فتحت أبواب الجنة موسي ببولك والجنة وغلقت أبواب جهنم ودأت لكم ببونا وسلسية السياطين وسلسلة الشياطين ودي دي اوي سومالي وسلسلة الشياطين ودي اوي سومالي
حديث بخاري عن مسلم رواه بوا الإمام البخاري بوا في كتاب الصوم باب هل يقال رمضان أو شهر رمضان باب تجيب عليه الإمام مسلم رواه بوا في كتاب الصيام باب فضل شهر رمضان يبتاعوا تجيب عليه بكنا أسر رمضان igbawerin osu yi yukaffiru dhunub ninu awon kan to sokunfa ka won kan ki won je olorire julo ninu awon ninu osu yi ni en kan to so awon kan di organ awon olorire o ni pe won gba aweyen imanan wa ihtisaba anabi sallallahu alaihi wasallam so pe man soma ramadana imanan wa ihtisaba anabi gbogbo eni keni to ba gba awe ramadan imanan ogba pelu gbagbo halure to fin gba woye oni pe o je olugbagbo ododo tori pe imanan nusiba ala alhal wa fubunu yeni nasbu ni tori halu ni lati le salaye halu eni tin gba woye condition tin gba woye be kini condition re lori awe tin gba condition ni pe o ngba pelu gbagbo ni wa ihtisaba o de ngba le ni tin rankan la da lodo na ba aniyan re ni pe o ngba n tori to na ba ko le ri la da lodo na ba Allah subhanahu wa ta'ala ni kila nabi ni o chele si ghufira lahu ma taqaddama min dhanbi iru eni be Allah ba Allah subhanahu wa ta'ala yo sa foriji fun ma taqaddama min dhanbi gbogbo awon ele to ti saju na awon ese re àwọn ẹsẹ̀ rẹ̀ tó ti sáájú ọlọ́run bá ní kí ló forí ẹ̀jẹ̀ torí pé ó gbáwẹ̀ pẹ̀lú májẹ̀mú méjì májẹ̀mú alákọ̀ọ́kọ́ ìmáìnà májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì wà ti sáàbà ó gbáwẹ̀ pẹ̀lú gbàgbọ́ ó sì gbàwẹ̀ pẹ̀lú àníyàn tó dáa irú àwọn èèyàn bẹ́ẹ̀ yọ wà nínú àwọn tí irú èèyàn bẹ́ẹ̀ wà nínú àwọn asaadu nasi fi ayyami ramadan nítorí pé ó gbáwẹ̀ ramadan pẹ̀lú májẹ̀mú tọ́lọ́run bá ní kí á gbé kalẹ̀ ká fi gbà ìgbàwẹ̀ yẹn pẹ̀lú májẹ̀mú yẹn nínú àwọn orí padà àdá tó tún máa ní nínú ìgbésí ayé ẹni tó jẹ́ olóríire jùlọ nínú lásìkò yẹn òun náà ni pé irú èèyàn bẹ́ẹ̀ àwọn ẹ̀ṣẹ́ rẹ̀ ọlọ́run bá ní kí lọ́ba parẹ́ gẹ́gẹ́ bíi hadith àkàyẹ pé ghufira lahu ma taqaddama min dhanbi hadith tí abu huraira gbà wá lórí eléyìí báyìí eléyìí tó wà nínú sahih muslim tó tún yàtọ̀ sí eléyìí tí mo kà lẹ́ẹ̀kan yẹn أن رسول الله صلى الله عليه وسلم كان يقول أبو هريرة ني النبي صلى الله عليه وسلم بوك بوك باني من صوتا ومن بولي نوري النبي أما صوتا دا تيسي كان تيسي ميجي سيسي ميتا ويقبي الصلاوات الخمس النبي ني ري يروكا تمانو تا من كي يروكا تمانو تا من كي والجمعة إلى الجمعة أتي يرو جمعة كسيكيجي يرو جمعة أسيطولو سيرو جمعة أسيطاوا نينوي ورمضان الى رمضان بكنا رمضان ويسي سي رمضان تدوي مكفرات ما بينهن يوم سي يبارشه فو غوغو اسه تي با دا لالا فو اوان ايسه جوسي يي لالا فو يكسيكيجي تي با كيو صبح نيسي يرو صبح نيسي تو با تو داس كو ظهور تي تو كيو ẹsẹ̀ tí ìyá dá láàrin àárín ìrún àṣùbá àṣẹṣẹ sí ìrún dhuhri yẹn ìrún méjèèjì yẹn yóò parẹ́ láàrin ìrún dhuhri sí asri ẹsẹ̀ tí ìyá bá dá láàrin àlàfo ìrún méjèèjì yẹn yóò parẹ́ láàrin asri sí maghrib ẹsẹ̀ tí ìyá bá dá ń bẹ̀ ìrún yóò parẹ́ láàrin maghrib sí isha iná bákan náà júmọ́ àkẹ́sí kejì júmọ́ àtọ̀sẹ̀ yìí sí júmọ́ àtọ̀sẹ̀ tí ń bọ̀ tí ìyá bá kí méjèèjì àlàfo júmọ́ àkẹ́sí kejì ẹ̀sẹ̀ tí ìyá bá dá ń bẹ̀ yóò parẹ́ bákan náà ramadanu tìsín sí ramadanu tọdún yìí àlàfo tó wà ń bẹ ẹsẹ tí ìyá bá dá yóò parẹ́ anábìíní ìdàchútúni bá ti kẹba ẹ̀ anábìíní tí ìyá bá jìnà sáwọn ẹsẹ ńláńlá ni o anábìíní kò lè pa zina rẹ o tó bá ṣe zina kò lè parẹ́ o tí ìyá bá mutí kò lè parẹ́ o tí ìyá bá ṣẹbọ kò ní parẹ́ o tí ìyá bá jalè bẹ́ẹ̀ bá pààyàn bẹ́ẹ̀ bá parọ́ bẹ́ẹ̀ bá ṣe kúfúrù téèyàn ń lọ lé yẹ̀mí wò kò ní parẹ́ o téèyàn bá ń ṣe dán téèyàn ń sàṣàṣì kò ní parẹ́ o
awon ese nla nla teyan ba se bid'a ko ni pa re o sugbon awon ese keyin teyan ba da awon alamam olorun ba ni ke lo mo fi awon nkan yo mo fi pa re o tun mo si pe awe ramadan osu ramadan osu usa usa ni eri pe ba se gbalen na baba wa na ni wa ni osu ramadan osu usa usa ni oro ta won baba so yen awon eri e lele bayi oro yen oro to leri ni oro to fe se ran le ni bakana awon asadun nas ninu su ninu awon ojo ramadan awon le to se pe won mo soju kokoro ka won gbiyanju ati ri umro se ninu su ramadan to be se ri umro te yan ba se umro te yan ba se ninu su ramadan olola ji umro te ba se lawon osu to ku lo ko so su te yan le se umro ko si osu kan te yan le se umro suma umro te yan ba se lasiko ramadan o ma lori pupo o tọ́lọ̀wọ̀ bá nígbà bá tó wá fẹ́ sànú yẹn kọ́lọ̀wọ̀ bá nígbà tó wá yọ̀ǹda rẹ̀ fún yẹn ní ọwọ́ mẹ́wàá gbẹ̀yìn yẹn kọjá pọ́wọ́ mẹ́wàá gbẹ̀yìn yẹn lẹ́tọ́ lọ sí ọmọrọ ládà rẹ̀ tó pọ̀ gidigan torí pé ẹ láǹfààní àti ṣe ẹ̀tikáf ní almasjidul-haram وقال لطر عبد الله بن عباس رضي الله عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم عبد الله بن عباس قال له جيسي الله سبحانه وتعالى عمرة في رمضان تعدل حجة أنا بنت يا باشي عمرة نوس رمضان لا داتي يوقع مبي يوشي لا داتي يوقع تي باشي حج تنقل عمرة كريسي حج يعني لا دا sùgbọ́n tí ìyàbá láǹfààní àti ṣe ọmọ ní oṣù ramadan irú ẹni bẹ́ẹ̀ ládá tí ó gbà ń bẹ́ yóò ṣe dédé ládá kí ẹ̀ ṣiṣẹ́ hajjù níbi ládá ni ó ti ṣe dédé níbi ládá ni ó ti ṣe dédé kò ṣe pé ó lè rọ́pò iṣẹ́ hajjù ṣùgbọ́n yóò ṣe dédé ládá tí ó rí tí ìyàbá ṣiṣẹ́ hajjù tí ó túmọ̀ sí pé gbogbo àwọn tọ́nà ọba lẹ́kẹ́lá bá fún lówó tọ́nà ọba lẹ́kẹ́lá bá kẹ́ tí wọ́n sì fẹ́ wà nínú àwọn tí ó sóríire jùlọ ní oṣù ramadan kí wọ́n lu àǹfààní oṣù ramadan yẹn láti ṣe ọmọ ìwọ̀tọ́nà ọba lẹ́gbẹ́ bá tó wá kẹ́ dáadáa lẹ́yìn tí wọ́n bá ṣe tán tó gbìyànjú ọlọ́run tó kẹ́ ọkọ tó rán bí ìyẹn bí méjì bí mẹ́ta bí mẹ́rin tó rán wọn káwọn náà lọ sí ọmọ ládá tó rí mbẹ́ yóò pọ̀ gidi gan lọ́dọ̀ ọlọ́run ọba lọ́sùn fáànà tààdá wàá dẹ̀ fi ẹsẹ̀ alápá tètè lọ́sọ́dọ̀ ọlọ́run ọba kí wọn náà jẹ́ kan nínú àwọn asáájú násí fi ayyami ramadan àwọn tán sóríire jùlọ ní àwọn ọjọ́ inú ramadan náà nínú àwọn láti tún bẹ fún ọjọ́ inú ramadan tó yẹ pé àwọn tí wọ́n sóríire jùlọ wọ́n sálápá tètè rẹ̀ wọ́n sì láǹfààní rẹ̀ nínú ẹ̀ ní kí ni o òun náà ni wípé oṣù ramadan oṣù tí yẹn gbọdọ̀ múra sí kùránì kíkà ni oṣù tí yẹn gbọdọ̀ múra sí kùránì kíkà ni torí pé oṣù ramadan yìí òun ni oṣù tí wọ́n sọ alkùránù kẹrìm kalẹ̀ òun ni oṣù tí wọ́n sọ alkùránù kẹrìm kalẹ̀ so ṣaharul qur'an òun oṣù ramadan kódà kìí ṣe alkùránì kan náà sọ kalẹ̀ nínú oṣù ramadan àwọn tíra àwọn anábì ọlọ́run bá tó ṣáájú náà inú oṣù ramadan náà sọ kalẹ̀ àfáwa imam ahmad wọ́n ní ẹgbà wa kan tó ṣe kí ni tó dáa tó ṣe lò nínú sunadu wọn tó gbà wá lórí ilé ibà pé àwọn tíra àwọn anábì ọlọ́run bá tó kù yẹn náà nínú oṣù ramadan náà sọ àwọn náà kalẹ̀ so oṣù tọ́lọ́ ọba lọ́sùn hánà tára máa ń sọ tíra kalẹ̀ nínú ẹni oṣù ramadan nínú oṣù ramadan ọlọ́run bá nígbà máa ń sọ tíra kalẹ̀ alkùránì so nítorí ẹ ká mú oṣù ramadan yẹn ní oṣù táàfin máa ṣe tìláwàtú alkùránì dáadáa ká máa fi ka alkùránì ká máa fi ka alkùránì nítorí àwọn ẹ̀rí tó wà fún ọlọ́run ọba lọ́sùn hánà tára ń sọ nínú súrọ́tù bakọ́rọ̀ ayé 185 ọlọ́run ọba ní ṣahrú ramadan alẹ́bí unzila fihi alkùránì ọlọ́run ọba ní oṣù ramadan òun náà ni oṣù tó aṣọ alkùránì kalẹ̀ nínú rẹ̀ oṣù ramadan òun lóṣù tó yẹ pé aṣọ alkùránì kalẹ̀ nínú rẹ̀ huda linnas awasi alkùránì yẹn ní ìmọ̀nà fún àwọn èèyàn wà bá yìí náà ti mìíràn huda walfurkan adẹ̀sẹ̀ ní àlàyé eré tó wá láti inú ìmọ̀nà walfurkan adẹ̀sẹ̀ ní tí ó máa sùn pé aláàrin irọ́ àtòlúdú fàmán ṣáhìdà mi kò mú ṣáhàrọ̀ fàlíyàsùn ọlọ́run bá ní gbogbo ẹnikẹ́ni tí oṣù ramadan bá báláyé kó gbá wẹ̀wò wàmàn káàna mari ọ̀dọ̀ gbogbo ẹnikẹ́ni tó bá wá jẹ́ aláàrẹ̀ awọ àìlẹ́sàfàrí àbí ń sa àbọ̀wà lórí rẹ̀ àjò fàáìdàtòmìn àyàmìn ọkọ̀ kó dáwẹ̀ rẹ̀ padà tí ò bá lágbára ti gbà wẹ̀
kódà wọ́n yẹn padà lọ́jọ́ mi yùrídù lọ́hù bí kùmùlù yùsùrọ̀ wà láyé yùrídù bí kùmùlù yùsùrọ̀ torípọ́ náà wọ́n bá alékẹ́lá ìdẹ̀kùn ló fẹ́ fún yín ìrọ̀rùn ló fẹ́ fún yín kò fẹ́ nira fún yín wálé tó kùmìlù ìdàtà wálé tó kàbírù lọ́hà àlámà hadákùn tọdún lélẹ̀ báyìí wálé tó kùmìlù ìdàtà ọlọ́wọ́n bá ní wálé tó kùmìlù ìdà ọlọ́run bá ní àti nítorí kẹ́ni bá ká òǹkà ọjọ́ ramadan yí kó pé tẹ bá ti ká kó pé wálé tó kàbírù lọ́hà àlámà hadákù kẹ ma wá gbọ́nà kẹ́ni bá ma gbé ọlọ́run bá tóbi lórí bọ́nà ọba ti fi yí mọ̀nà tẹ́ gba àwọn ramadan láti bẹ̀rẹ̀ dé parí bọ́nà ọba nígbà fi yí mọ̀nà tó ṣe inú mùsùlùmí ẹni tí ó lè ma gbàwẹ̀ fọ́nà ọba lọ subhanahu wa ta'ala ẹni tí ó ma mójútó ìkanú àwọn òkú ẹ̀sìn islam ilé tí ń ṣe ká gbàwẹ̀ fún ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala wà la'allakum tashkurun a lè sí ọdún a sí ní òfin fún yín kẹ máa ṣe nítorí kẹ lè bá ma fi dúpẹ́ fọ́nà ọba lọ subhanahu wa ta'ala lórí bọ́nà ọba ní kẹlá yọ̀nda fún yín kẹ bẹ̀rẹ̀ àwẹ̀ kẹ́dẹ̀ parí ẹ̀ láyọ̀ àti lálàáfíà wà la'allakum tashkurun ilé wa ní sọ́tù ìbákọ́rọ̀ ayà 185 àfáwà alìmọ́ àmì orúkẹ sí rahimahullahu ta'ala nínú tafsir wọn ní mujalladu alákọ̀ọ́kọ́ torípé sọ́rọ̀tù ìbákọ̀rọ̀ ní mujalladu alákọ̀ọ́ láti rí so ní page 268 wọ́n ni yamdahu ta'ala shahara siyami ọlọ́run ọba lọ subhanahu wa ta'ala ó ń yin oṣù tá a máa ń gbáwẹ̀ nínú ẹ̀ oṣù ramadan mẹ̀mbẹ́ ni sa'iri shuhur láàrin àwọn oṣù tó kù ọlọ́run ọba alẹ́kẹ́lá yin oṣù ramadan بأن اختاره من بينهن لإنزال القرآن العظيم بل قال الله بعد كلا سعلا سعلا وسوق بل قال الله بعد كلا سؤال القرآن تطوب كلا نوى قال الله بس سعلا سعلا بل سي سؤال القرآن كلا نوى سولا وكما اختصه بذلك قد ورد الحديث بأنه الشهر الذي كانت الكتب الإلهية تنزل فيه على الأنبياء wọ́n ní kẹ́kẹ́ bó ṣe wájẹ́ pọ́nà ọba àríkẹ́lá sa oṣù ilẹ́sà fún ìsọ alukùnrán kalẹ̀ wọ́n lọ wá nínú hadithu náà wípé oṣù yìí náà ni oṣù tí ọlọ́run ọba lọ́sùn pààrọ̀ tààrà tó máa ń sọ tíra kalẹ̀ fún àwọn anẹ́bí ọlọ́run ọba lọ́sùn pààrọ̀ tààrà tọ́lọ́wọ́ bá lọ́sùn máa dára bá ṣe rọrùn fún wa ó kéré tán láàrin ọjọ́ mẹ́ta akáwọn pàdé ìdí kùránì kan àárín ọjọ́ mẹ́ta akáwọn pàdé ìdí kùránì kan tíyẹn bá mójútó bẹ́ẹ̀ ó túnmọ̀ sí pé nígbàtí ramadan bá fi parí èyàn pàdé ìdí kùránì mẹ́wàá èyàn pàdé ìdí kùránì mẹ́wàá tíyẹn bá ń parí kùránì ó di kùránì kọ̀ọ̀kan láàrin ọjọ́ mẹ́ta mẹ́ta àwọn sáláfù wà dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ tí ò bá wá rọ̀yàn lọ́rùn láàrin ọjọ́ mẹ́ta yẹn yẹn ma parí ẹbí ọjọ́ mẹ́rin bí ọjọ́ márùn bí ọ̀sẹ̀ kan kùránì ẹyọ kọ̀ọ̀kan kùránì odidi kọ̀ọ̀kan ó rọrùn bẹ́ẹ̀ kí yẹn rí ká ó rọrùn bẹ́ẹ̀ kódà aráwọ̀ ẹgbàwá kan tó jẹ́ kó yá pé arínà àwọn sálàfù tó máa ń parí odidi kùránì kan gan lọ́jọ́ kan kódà wọn láàárẹ̀ ni tí máa ń parí odidi kùránì kan gan lóru kan bẹ̀tẹ̀ àwọn afá àṣíkí ni wọ́n sì stinkaru ẹ̀ pé eléyìí báyìí kò ní sí àtàdábùrù tó yẹ kó wà ń bẹ̀ àti kí ni àtàání kò ní sí ń bẹ̀ táwa bá láàfin ṣe kíni afẹ́kàbẹ̀ so èyí tó kéré jù eléyìí tó kéré jù táwọn afá fara mọ́ òun náà ní ká ṣe kíni ká ka kùránì ká parí kùránì ẹyọ kan láàrin ọjọ́ mẹ́ta bákan náà ṣe rí òru ramadan òru kan tó yẹ pé a tún gbọdọ̀ mójútó yìí máa ṣe tìláwátú kùránì bẹ́ẹ̀ ni hadithu tí afá wa abdullah ibn abbas gbà wá hadithu wa ní sahih bukhari anabi sallallahu alaihi wasallam abdullah ibn abbas sọ pé kana an-nabiyyu sallallahu alaihi wasallam ajwada an-nas anabi o ni abdullah ibn abbas o ro yin anabi sallallahu alaihi wasallam o ni anabi sallallahu alaihi wasallam ohun leni to le tore ju ninu awon eyan ohun leni ti ma n tore anu ju ninu awon eyan wa kana an-nabiyyu sallallahu alaihi wasallam ajwada an-nas wa ajwada ma yakunu fi ramadan to ba wa dinu su ramadan in to wa man lekun in to man tore ju bo se man tore tele tele lo ni gbogbo asiko anabi lo le tore ju to ba to wa dinu su ramadan i tole re yo to wa lekun yo to wa ju bi se tore tele tele lo e gba wa kan la bala be yen o la nabi sallallahu alaihi wasallam o wa ajwad min ar-rihil mursala o tore ju atego ta tule lo anabi tọrẹ ju atẹ́gùn lọ
anabi lawo o man tore ju ategun arife wa tesi waju oni anabi sallallahu alaihi wasallam ninu ramadan jibril wa man ba fi kulli laylatin jibril wa man ba anabi sallallahu alaihi wasallam ni gbogbo oru ninu ramadan fa yudarisuhul qur'an يوم أطوى القرآن فالنبي صلى الله عليه وسلم يوم أطوى القرآن فالنبي صلى الله عليه وسلم نقول بقول رمضان كدا رمضان تنبي صلى الله عليه وسلم شيك بين تو في جال الله أودي دي القرآن مجي لجبريل قاري فالنبي نينو رمضان تلا تلا قرآن كوكالو من قاري نقول بقول رمضان فالنبي صلى الله عليه وسلم تيو طفى النبي تيو قوى النبي نقول قرآن نقول بقول رمضان أودي دي القرآن كان sugbon nigba ti o dodun ta nabi jare laye o to alquran fa nabi o ko alquran o ko nabi la alquran ni emi odidi quran meji ara wa apere ta nabi ri niyan ta nabi mo pe asiko ijare laye ohun ti to hadith yi hadith wala la fi an al bukhari won gba wa ninu sahih wa so o tun mo si pe oru ramadan ina wo oru te yan ma fi se tilawatul quran daadan te yan ba yen nafila yen nafila yen nafila naam ki yan tun se kini ki yan tun se tilawatul quran ina won oru osu ramadan mo le bala anfa le ma ejin sare salaye kankan bi afi si mo fe pe wa si mi bi ni pe nafila oru ni raka merin salama meji fatia kokan inanzan na wogbogbon lori duro kokan eni ti o ba wa ma koka kuli wallahu kokan ko kakulufu allah okay ere jo ba ma ko kakulufu allah meta meta lori duro kokan ibo ni ya wa nu ese wa ipo wo lo wa nu ese wa jamaa adadale seri bi ta adale wa lagbara de wallahi o ti koda mu ba won yan gan idamu to ko ba won yan ni pe awon mo awon ibere jo mo wa wa nu kan won yan ni pe e wa wo ai asamu tanki ati nafila oru toni kini yato ninu mejeji elomiro wi pe oto lasamu oto ni nafila oru oni koda elomi o lo teti gbo radio ni tori radio lo ma ntele nti e bi eni pe wahyu kan so kale lori radio ni ninu da mo ti wa mo ko be elomi ti mo fe koko ti si waju mo kan akhoro re ni oni be seri gbo eni ke ni to ba lo le kewu idamu ti o ba ni pe yo wa ma wa eri fun yo ma wa tira yo gbogbo tira fiqh ni o ma ka o fe wa bi ti nafila wu ni wa ninu tira fiqh irun ji mo so yi o ti sele si mi ri ni o lo je ki ma wallahi mo damu gbe si aye mi mo damu gidi gan gbogbo awon library ti mo mo ni mo nlo mo sa mo wa eri fun nafila wu ni ninu tira fiqh mo ka tira osu mi iri eri kankan pe iti eri bi to ti discuss yi nafila oru ni nkan kan ti mo ri tan discuss ona ni salatu tarawih qiyamul layl awon yo ma bere bere bi pe edakun afa eni ti o ba ra nfani ati kiyasamu sugba o la nfani ati ki nafila oru to ni kini daje oru yen be elomi o ma bere pe afa eni ti o ba je si wi pe ko la nfani ati ki nafila oru to ni kini daje awe re so lawe abi o lawe ina awon beere to ma wa niyan o eni mo ma beere pe afa idakun mo ti sun lo ni iyan na ti kina fila oru to ni ni idakun si mo lawe abi mi lawe to ni mi ran ti kina fila oru ni to le je pe na fila oru ni yen ko le ri kankan nu ese wa ni to le je pe e ri pe titi masala si kokan i mo ya toto si ra won na fila oru ni masala si bi o ma ya to si na fila oru masala si ti bomi o si ma ya to si le tan ma pelu radio koda ti radio kankan ma yato sira won ko se di kankan fun awon kan yen ko se di kankan fun awon kan yen lawon elomi o wa kai roju pelu e lawon oru to ye kan fi se kini to ye kan fi se qiyamul layl akramakumullah shawari gbogbo eni keni to ba ti se asamu ti e leyin imam leyin gba to won ki isha itan ko tun ni nafila kankan to fe yan loru ma ko ni nafila kankan to fe yan loru ma قيام الليل تو يكو سين رمضان صلاه التراويح هنا لو تشي هنا ني قيام الليل وانا ني صلاه التراويح هنا ني كيني هنا ني قيام رمضان اوروكو ميجتا يي ايشه يي نان نبه سي وتو با تي لي كي لين امام
o se fi nda julo te yan ba lanfani ati ki leyin imam lati bere de pari tori anabi sallallahu alaihi wasallam je ko ye wa ninu hadith ile ti abu daud ba wa ninu sunan wa won ni olorun ba allah subhanahu wa taala ko fun iru eyan be pe o fi gbogbo oru re kiun la da en to fi gbogbo oru e kiun olorun ba le ki a ma ko fun naam so taba wa yan ati yan ati nafila tarawih ati yan leyin imam leyin maghrib awa fe ji loru afejiloru lati belon ba allah subhanahu wa taala kusin kan to buru inu ka se tilawatul qur'an lawo ru yen ko po gidi gan ka de belon ba allah subhanahu wa taala a to ni bukata si ati yen afila mi wa aya bi to ba je se a ki witr a ki le imam yen ta da yen si ta fe lo ki loru ko si da to tori po yen ka ki lati bere de pari ni ti la da wa le kun keke sugbe ni ti o ba ki pari to e ko fi witr ile to yo lo ki witr yen loru iru eyan be lo tun lanfani ati yen afila loru sele bayi na inu awon kan to se pataki ni bakana ki to kuro mi bi inu awon kan to se pataki owo na ni ki yan ma je sari loru anabi ni tasahharu fa inna fi sahuri baraka anabi ni ma je sari tori pe jije sari albarika wa nbe ki yan ma je sari o la albarika pupo elebi wa ni a o je uru omo hun lara to n ba je loru inu mo ndaru ni adama ti e ni yen kodà bó ṣe pé omi gẹ̀ẹ́kan gẹ̀ẹ́ méjì náà lè yóò mú lóru yẹn kí ẹ gbìyànjú àti mumi lóru yẹn torí pé ìjẹsàárì yẹn àlùbáríkà wà ń bẹ̀ gan. Bákan náà nínú àwọn iṣẹ́ olóore tí ń bẹ nínú oṣù Ramadan tí ń bẹ nínú Ramadan lóru Ramadan ni kí ẹ jẹsàárì. Sàárì yẹn wà ní ìdájọ́ rẹ̀ sunna tun mu'akkada ni sunna ta kan pamọ́ ni kì í sọ̀rọ̀ náà yẹn ẹni tí ò bá jẹsàárì kò kó bá wẹ̀ rẹ̀ ó láwẹ̀ ó kàlímà ní ládá tó ẹni tó ń jẹ sàárì ni torí pé ládá sàárì òun dájú lọ́tọ̀ ṣùgbọ́n ò jẹ sàárì ìyẹn ò túmọ̀ sí pé kọ́ mọ́gbàwẹ̀ tó rẹ́ lómìnà ọmọbìnrin pé àfà ẹni tí wọ́n wá jẹ sàárì ń kọ́ só máa láwẹ̀ yóò láwẹ̀ kò sí nǹkan tí ó rọ́lu àwẹ̀ rẹ̀ pẹ̀lú àìjẹ sàárì rẹ̀ nẹ́lẹ̀ náà ṣe pàtàkì gan. Bákan náà àsìkò sàárì yẹn ká gbìyànjú ká máa bẹ lọ́wọ́ bá lọ́sùn pààrọ̀ tààlà gbà tó lọ́wọ́ bá lẹ́tẹ̀ láàrín ìyàwó ẹni ọlọ́wọ́ bá ọlọ́wọ́ bá ní wà bí asáárì home yes to firu ọlọ́wọ́ bá ní tó bá dásìkò sàárì wọ́n máa tọrọ àforíjì náà lọ́wọ́ bá lọ́sùn pààrọ̀ tààlà. So bákan náà ọlọ́wọ́ bá ní ìnáhùn kánú kọlílà mí na lẹ́yìnì máa yà hajjáìwù ọlọ́wọ́ bá ní àwọn tó jẹ́ ni ọlọ́wọ́ bá lọ́sùn pààrọ̀ tààlà àsìkò díẹ̀ ní wọ́n fi ń sùn lóru ọ̀pọ̀lọpọ̀ àsìkò oru wọn wọ́n máa fi ń jí wọ́n fi ń yẹn fílà ní ìwọ̀n bá àsìkò díẹ̀ náà máa ń filẹ̀ lórí kó fi sùn. Ìparí ààyè náà ni wàbí asáárì home yes tech fi rúù tọ́bọ̀ wá dásìkò sàárì wọ́n máa ń dúpẹ́ wọ́n máa ń ṣe wọ́n tọrọ àforíjì lọ́dọ̀ náà bá lọ́ subhanahu wa ta'ala. Àsìkò sàárì yẹn ó ní ìdá mẹ́ta ọwọ́ ìgbẹ̀yìn oru. Ànábì sallallahu alayhi wa sallam sọ pé láyà zálù náà subi khairi ma ajalu lfitra wa akharu sahura arabi ni awon eyan ni yewon ni gbo ninu ore olorun ba won ma se ninu ore olorun ba ma ajalu lfitra lokun igba tan ba ntete sinu seri ke ya ma tete sinu ninu awon sunanu awe lowa ta ba ri ko ohun ti wo bayi to da wa loju ko ohun ti wo bayi ka ma pe ma ka tete sinu sugbon lawujo wa yi nitori ayi maka yan ma ni afa yi se suru die yi te tin gba won lataro kóòrùn mi tí wọn ni wọn rò pé báyà èèyàn lẹ àwẹ ni wọn àmọ yí pé àgbọyé ẹsìn gan ló sùn yẹn débẹ anábì ní àníyẹ ànígbò lẹni tí ọmọ bẹnu orí tá a bá ń tètè sínú nígbàrà tí òun bá ti wọ wà á kọrù sàhúrọ wà á kọrù sàhúrọ tá a dẹ ń lọ sáàrì jíjẹ lára sàárì wa kápẹ́ ká tó jẹ kódà kó jẹ́ pé tá a bá jẹ sàárì tán kò ní ju bí ìṣẹ́jú márùn-ún mẹ́wàá lọ tí alfajari ó fi yọ lẹ́yìn tá a jẹ sàárì tán ó dáa jùlọ kódà tó bá yẹ pé ọlọ́run bá nígbà bá kẹ́yìn dáadáa tí yẹn bá mọ alfajari wò dáadáa kí yẹn jẹ sàárì tán kọ́ mọ́ ju bí ìṣẹ́jú méjì lọ tí alfajari ó fi yọ ẹ̀ tásùgbò fi tó òun ló fi ń dáa jù ṣùgbọ́n téèyàn bá máa wo ìhtiyátọ́ nítorí kí yẹn lè bá kákòyàwó kọ́ mọ́ bá máa jẹ ọ̀sán Ramadan tó kí yẹn ṣe ní nǹkan tó yẹ pé bọ́yá ní tó fọkànbalẹ̀ àlẹ́yìn ìṣẹ́jú mẹ́wàá lẹ́yìn ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tí ń bá jẹ sàárì tán eléyìí náà ò tí ì pẹ́ jù òun náà ń dà ṣùgbọ́n kí yẹn máa jẹ sàárì tó yẹ pé lẹ́yìn wákàtí kan wákàtí méjì mẹ́ta gan àlìfájárì ò tí yọ kò da tó kò lóore tó àsìkò tó dáa jù tí yẹn kí yẹn máa jẹ sàárì àsìkò tó súnmọ́ àsìkò tó àlìfájárì fẹ́ yọ ni ẹ̀rí pẹ́ lọ́wọ́ bá lọ́ sọ́mọ́ àtàrà nífẹ̀ẹ́ wa púpọ̀ gan sàárì yẹn gan bí ẹni pé yẹn jẹun àárọ̀ náà ni bí ẹni pé oúnjẹ ọ̀sán nìkan láà jẹ tá a bá ń gbàwẹ̀ àjẹta àárọ̀ àjẹta alẹ́ àjẹta àárọ̀ àjẹta alẹ́ ẹnu oúnjẹ ọ̀sán nìkan láà jẹ tó ń ti bẹ́ẹ̀ náà ni ẹ wo adúrú wákàtí tá a fi jẹun
e wo bi inu wa o se ma gbona e wo bona fun wo se gbe nitori na fin pe ramadan e gani ramadan nitori pe ona fun wa ma gbe eh nitori pe ona fun wa ma gbe osu ti enu ma gbe ti nu ma gbe ni anabi ni la khulufu fami sa'ili anabi ni orun ti ma jare lenu alawe atyabu inda allahi min rih al misk odun lodo olorun ba ju orun turari al misk lo orun yen de ni ko nse orun taifonu eyan ma fonu no su ramadan eyan ma fonu sugbon orun yen orun ti ma jare lati inu okun nigbati ikun ba gbofo ti o sun je nbe automatically yo jade olorun ba allah subhanahu wa ta'ala si ni fere je ninu awon lati nbenu su ramadan ni naam leyin eleyin na ta ti soro nipa oru ramadan ni suki tori asiko wa ninu awon esa ele toro ba allah subhanahu wa ta'ala to sa oru to sa inu su ramadan to espi awon ti won je won lori reju to ma moju to inu su ramadan owo na ni kini o ye wa osu ye wa oru abi yen laylatul qadr Allah ba Allah subhanahu wa ta'ala so ninu al-Qur'an ninu suratul qadr aya la ko sele karo Allah ba ni inna anzalnahu fi laylatil qadr dajaju Allah ba la so al-Qur'an kale ninu ni oru abi wa ma adraka ma laylatul qadr kini o fi mari annabi sallallahu alaihi wasallam oru tan pe oru abi laylatul qadr khairu min alf shahr Allah ba Allah subhanahu wa ta'ala ni oru abi o lori ju egberun si lo tanazzalu al-mala'ikatu war-ruhu fiha aw mala'iku ma so kale ninu oru yen jibril na wode wa ninu won to no ma tele won so kale war ruhu fiha jibril na wa ninu awon malaika yen to no ma so kale lori yen bi idni rabbihi min kulli amri wo ma so kale pelu yonda olorun baba to da won wo ma so kale ni pelu yonda olorun baba allah subhanahu wa ta'ala oba to da won lati wa yaju gugu alamari to olorun ba le kala ni kan wa yaju ni le ayi salamun hiya alafi olorun ba allah subhanahu wa ta'ala ni o ma be ninu oru yen hatta matla'i alfajr ti tal fajr yufi yo laarin seju bi pe ni ti tuku oro po lori ile bayi sugbon ayo le gba mi e ka je mu hadith kan wa kin close chapter yen na ti pojo ti lo anabi sallallahu alaihi wasallam so pe man qama laylatal qadr man qama laylatal qadr imanan wa ihtisaba gbogbo eni kan to ba dide loru abi pẹlu gbagbọ ati ran kan la daru olorun ba ghufira lahu ma taqaddama min dhanbi gbogbo awon ese re to ti si waju olorun bo fori eje shari hadith to so wi pe eni to ba dide eni to ba gba re meta ni alakoko man sama ramadana imanan wa ihtisaba ghufira lahu ma taqaddama min dhanbi elekeji man qama ramadana imanan wa ihtisaba eni to ba dide lawo oru ramadan غفر له ما تقدم من ذنبه إليكتا من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أنت بعد دي نيو روابي سمت يتعيني نعم نتوري أسيكو مي أو رسيكو سمت توري أسيكو أجي كن لسي بمقاصد السيام كن كرا صونا فرق إرنبا طلعوا بالكال توري أنكاك باوي Allah ba Allah subhanahu wa ta'ala didi la ilahi male ninu suratul baqara aya to gbadun dada ti amon kan yen na ni ati ma gbo lori radio dada ta be ba tin sunmo bayi won ma kan waya yen dada ya ayyuhalladhina amanu Allah ba ni mo pe yin te gbagbo lododo e ba nfa la sibe yen limadha kana nidau bil iman kilo to pe igbagbo Olorun fi pe wa oni oni idi pataki كتب عليكم الصيام ابان فلاسي بينا كما كتب على الذين من قبلكم فلاسي بينا لعلكم تتقون الله بني يا ايها الذين امنوا الله بني مبين تي جون بابو دودو كيلو فا نيتوري بي ايسه تولون با لي غافي بي وان سي يكان نينو سي غباغبو ني اوي غيغبا نينو سي غباغبو ني nitori olorun ba ri kala wa pe won pelu iroyin igbagbo tin be lara won nitori pe ise tolorun ba ri ka fe gbe le won lowo ise igbagbo ni awon ti o si rorun fun lati se awon olugbagbo olodu olorun ba ni ya ayyuhalladhina amanu mo pe yin te je olugbagbo olodu kutiba alaykumus siyamu olorun ba ni ase awe gbigba loran yan leyin lori ase awe gbigba loran yan leyin maqsidu ala kokoni e
ninu awon makosidu awe olorun ba le gela se awe igba lo yan le wa lori nitori kale ba ma fi josin fun olorun ba allah subhanahu wa ta'ala kilofa olorun ba ni wa ma khalaqatul jinna wal insa illa liya'budun olorun ba ni won ko da awon aljannu atawon yan nitori nkan kan ju kan wa sin mi olorun ba lo nkan to lo ba le ninu awon nkan to lo ba le ke wa gbe kale fun wa ta fi sin olorun ba allah subhanahu wa ta'ala ninu awon makosidu al makosidu ilahiyya awon erongba olorun ba lori wa o na ni ka wa le ka wa josin ninu awon to lo ba le ke wa gba lero ka fi josin fun olorun ba o la we wa olorun ba le ka fi sin oyan le wa lori tori pe olorun ba allah subhanahu wa ta'ala ni ko ni fe sin kankan to nkan to se loyan le wa lori intolo ba le gara ni fe si ju ninu se ege bo so wa ninu al hadith al qudusi o na ni se tolo ba le kila se lorun ni wa lori nitori e lorun ba le kila fi se lorun eyan ni wa lori ko le ba ye pe dandan la ma se tori pe lorun ba ni fe re julo olorun ba le kila wa si awe lorun ni wa lori nitori pe lorun ba ni fe si o wa nu awon tolo ba ni fe julo o si wa ninu awon nkan tolo ba le gara itori e da wa sile aye ninu awon qasidu awe gba ni kama kutiba ala alladhina min qablikum gege ba ye se lorun e lori awon to saaju yin o tumọ si pe awa nikan kola ngbawe awon to saaju wa na awon na ma ngbawe la'allakum tattaqun olorun wa ni idi ta fi ni ke ma gbawe idi ta fi se awe lorun ele lori ta fi se lorun ele lori o na ni ke le ba payo olorun ba allah subhanahu wa ta'ala o tumọ si pe ninu awe ro ngba pataki tolorun ba allah subhanahu wa ta'ala ti to ti tori e si awe lorun ele wa lori o na ni ka le ba jinu payo olorun ba allah subhanahu wa ta'ala awe ti yan ba gba bo ti se ki yan gba yin ma se kini o man so yan du lu payo olorun ba allah subhanahu wa ta'ala tori pe ye payo olorun ba allah subhanahu wa ta'ala yan ma fi gba we lolo ba li ga so pe asiyamu li mo ti ge hadith yen anabi ni olorun ba li ga so pe awe temi olorun ba ni wa ana ajzibihi emi olorun ba ni ma de se san re tori pe alawe yad'u ta'amahu wa sharabahu o fi ounje to lanfani ati je ounje tolorun ba gbese mu o fi le nitori tolorun ba o si fi mimu re in to ye ko mu o fi le nitori tolorun ba allah subhanahu wa ta'ala wa shahwata ara le re to ye ko suma o fi le nitori tolorun ba allah subhanahu wa ta'ala nitori beru olorun ba lo fi re e ri pe eni ti o ba beru olorun ba iru won lo woyin o ba ma nba wi pe eni ti ogbon lawe ngbo kese eni ti ogbon lawe ngbo eni ti o beru olorun ba lawe ngbo ìtumọ̀ owó yóò báyẹ̀ ni pé ìwọ́n tó ọ̀gbọ́n láwẹ́ ọmọgbò torí tó bá gbọ́n ó ti dọ́gbọ́n sọ̀rọ̀ ara rẹ̀ tó bá ti bọ́ sẹ́ǹkùlé ó mú mi tẹ́ lónú ẹnu ẹnu rẹ̀ gbẹ̀jú tàwọn aláwẹ̀ gẹ́ lọ wọ́lọ́ àbọ̀ ta ni àwẹ̀ tó ní tiẹ̀ ní agbára púpọ̀ ó gbòmí torí pé ṣe ara àwọn táa sásẹ́ ń kù lé táa sásí kọ̀rọ̀ fún láti lọ mú mi yẹn àwọn kọ́ ni ó san wá lẹ́sàn àwẹ̀ tá ń gba àwọn àníná tán lè fi wá sí wọn lájẹ̀ náà tán lè fi wá sí so àmọ́ ń torí ìbẹ̀rù ọlọ́run ọba lọ́sùn káàrọ̀ tààlà olóòfin jẹ́ pé nígbà táwọn afá ń discuss iṣẹ́ wo òun ni ó ní ìkíláàsì jùlọ wọ́n ní àwẹ̀ ni àtàwẹ̀ ọ̀ràn èèyàn àti àwẹ̀ náfílà torí pé àwẹ̀ náfílà ni òun tiẹ̀ tó pamọ́ jàwé ọ̀ràn yẹn lọ téèyàn bá sọ fún yẹn pé yẹn ń gbàwẹ̀ lọ́jọ́ Monday kò sẹ́ni tí ó mọ̀ tọba bẹ fi pamọ kó wà láàrin wa tọ́lọ́ ọba lọ́sùn bá ara tara kò sẹ́ni tí ó mọ̀ tí ọba sọ fún yàn pé yẹn gbàwẹ̀ lọ́jọ́ Thursday kò sẹ́ni tí ó mọ̀ ṣùgbọ́n àwọn Ramadan ń pò kìkì gẹ gbogbo alámùpá wa nú àwẹ̀ ṣùgbọ́n aláwẹ̀ gẹgẹ ọlọ́run ọba lọ́mọ àyẹ̀mẹyẹ èèyàn tó ti dọ́gbọ́n sáwẹ̀ rẹ̀ àyẹ̀mẹyẹ èèyàn tó yẹ pé ń gbàwẹ̀ gbogbo àwọn nǹkan tí ò ní mú àwẹ̀ rẹ̀ lálàáfíà ní ṣe torí ẹ̀ tá a bá ń gbàwẹ̀ ojú wa gbọ́dọ̀ máa gbàwẹ̀ etí wa gbọ́dọ̀ máa gbàwẹ̀ ọkàn wa náà gbọ́dọ̀ máa gbàwẹ̀ kódà àgbọ̀dọ̀ aláwẹ̀ kí ń bú èbú tábàdẹ̀ búwa ìtàsọ̀ fún ẹ ní pé aláwẹ̀ lè mi èmi ń gbàwẹ̀ lọ́wọ́ èmi ìbú èbú hadith anabi sallallahu alaihi wasallam kódà anabi tó gbọ́ra pé téèyàn bá ti ń gbàwẹ̀ gan kí èèyàn má máa pariwo gan kí èèyàn sì má máa sọ àwọn ọ̀rọ̀ tí ò dá lẹ́nu nígbà téèyàn bá ń gbàwẹ̀ kí èèyàn má wọn wapò kí téèyàn bá ti ń gbàwẹ̀ tó gbọ́ra àwọn nǹkan wọ̀nyí nínú àwọn mọ̀kọ́sídù àwẹ̀ ni àwẹ̀ nínú àwọn mọ̀kọ́sídù ẹ̀ òun náà ni pé àwẹ̀ júnà ni ó di ìsọ́ ni ìmọ̀ ń sọ wa kó omi nǹkan tọ́lọ̀ ọba lọ́sùn bá àtàlọ́ òfẹ́ ẹ rí pa nabi sallallahu alaihi wasallam ìgbà tí ó ń sọ fáwọn ọ̀dọ́ pé kan lọ fẹ́yàwó ya ma'ashara shabab man istata'a minkum al-ba'ata falyatazawwaj arabi ni mo pe yin ọ̀dọ́ ẹni tó bá ní kapá láti fẹ́ ìyàwó nu yín láti bọ́ ìyàwó nu yín láti súnmọ́ obìnrin nu yín ó ní kapá ilé tí ó gbéyàwó sí ó sì lè sanwó orí ìyàwó falyatazawwaj irú ẹni bẹ́ẹ̀ kọ́ lọ fẹ́yàwó fa innahu aghaddu lil basar
tori pe yin fe yawo yen o lo re oju yen le julo wa ahsanul fard o lo yi so abe yen julo ko mi se guse anabi wa ni eni ti o ba wa lagbara o fa alayhi bisiyam anabi ni ko ma gba we fa innahu lahu wija anabi ni tori pe awe gbigba yen o ni o ma je ijanu fun awe gbigba yen ni o ma je ijanu fun so awon ma consider awe po gidi gan awon erongba ta yin tori egba awe o po gidi gan se ba isi an gba awe nitori kale ba wa aljanna tori pe enu ona kan be ninu ogba aljanna tan pe ni babu rayyan ko sawa ti ogba enu ona wo ye wole ju awon lawe lo bakana an gba awe nitori ko le je pe awe o si pe wa lojo gbe dal kiyama tori pe awe wa na awon kan ti o si pe bi qur'an o se si pe awon eyan wi pe emi ni mo ko fun loru injoro orunsun tori pe gbogbo to ba si ji loru bayi qur'an ni o ma to lori orun yoro tahajjud tinki yo ma to alquran jo ma fagidi gan emi ni oje ko emi ni jo rorun sun loru olodun ba ma sa si pere ma sa gba pemi lori re be la we na ma so pe emi ni nje ki o ron jeje losan emi ni nje ko ro mi mu losan emi ni nje ko sun mele to re olodun ba mo fe si pere ni ma sa gba pemi so an gba we nitori ka we le se kini ka we le si pe wa lojo gbe dan kiyama so ati be lo ninu awon makosi ninu awon erungba nlanla ti a nti tori e ti a fi gba we ni pari awon musulumi so ka mo pe olorun ba lo subhanahu wa ta'ala fun wa lanfani lati ma sumo olorun ba pelu awe lati ma bere nkan lodi olorun ba lo subhanahu wa ta'ala pelu awe tori pe awe lawon afan se ni as-sabr istaeenu bis-sabr was-sala e ma wa yiran lowo olorun ba aran si olorun ba pelu awe gbigba ati erun kiki awon afan so pe as-sabr awe gangan n pe be tori pe awe eni ti ba n gba awe yo ma se suru titi ti o nje jije omi mumu ati sumara ali re ti o fi leto fun yo ma se suru yo ma farada dinu ba se n ta to gbogbo ba se n gbe to bi ba se n pa to bo ba se wu ko sumara ali re to yo ma se suru tori pe asiko tona ba le kela se leto fun ko tito ti o fi de to fun so ba kana je ka lo mo pe na mo ko siru siam o na ni tajdidu tauba a fe fi renew tauba wa ni ituba wa lo sodo olorun ba lo subhanahu wa ta'ala eri pe ta ye ba tin bo bayi nka luku wa na a ma ja oku ran wa baje ta nse koda awon mo ti mo ku ogan wo dikun gboro ta ba si deku awa na re ju wa nle ba se nwo yan eyan tele tele a wo pe inu awe la wa o a gboro mo wuru awon kan bayi o koda kala ma wu kala ma wu ku a fin se tajdidu tauba ni a fin se a fin so tauba wa di sodo olorun ba lo subhanahu wa ta'ala ni makana takwiyatul irada aniyan wa sodo olorun ba irungba wa sodo olorun ba afin fun lagbara ni bakana ikhlasu niyyati wa ihdaru almuraqaba inni afoma aniyan wa fono ba lo subhanahu wa ta'ala ati imari pon olorun ba nri wa ni gbogbo gba inu awon afojusun ta ti tori egba we ni so bakana a ngba we komo ba je atasalluhu bisabri ki awon le ba je ironi lagbara fun ise suru awe ma nko yan ni suru ni fun ma fun yan lagbara lati se suru ni so bakana an gba we ninu awon afojusun wa ona ni atajribu ala taat yiqara wa lako be yasin tela si olorun ba allah subhanahu wa ta'ala bakana an gba we nitori taqimul akhlaq lati bi towa wa si a ma si dada san wa layi ni a ma be bi se ri lara to ba tun wa di pari awe a yo jaka fa wa layi ni to ye po ran yan ni ka tun yo fa wa layi ni e ri pe takwimul akhlaq ni afin to wa washe so bakana ni na ma qasidu awe so wona ni pe ittiqaul ma'asi wa kafu nafsi anil hawa e sora fun ese ati iko emi yen ni janu ku ni bi fenu ninu awe erungba ta tori egba we ni so gbogbo awon erungba yi atawon miran ohun ni o se pataki ta tori egba we eni to ba fe je as'adun nasi fi ayami ramadan ubodo magu awon eleyi o si gboro mojuto e mojuto awon nkan wonyi e sakole kan re oni so yan di as'adun nasi fi ayami ramadan ambe lo ba allah subhanahu wa ta'ala ele to lo ba yonda fun wayi ko lo ba allah subhanahu wa ta'ala ko bale se lo wa a ko fi sinu mizanu a'malina as-saliha ko fi sinu awon so wan share wa ni ojo gbe dal qiyama yawma la yanfa'u malun wala banun illa man ata allah bi qalbin salim ambi allah subhanahu wa ta'ala ayyi kono bari kala kutu si albar aliku albarka ayyi aliku an fani ton jale la yi si awujo wa si lu wa iwe jibu allah bari kala ko ba sali ko re ah iwe jibu allah ba ma jiko ba je
ilu eni kankan wa na olorun ba lo subhanahu wa ta'ala ma je ko baje ilu lorin olorun ba lo subhanahu wa ta'ala ma je ko baje ilu nigeria orile de nigeria olorun ba lo subhanahu wa ta'ala ko ma je ki o baje o olajo ko so olorun ba lo subhanahu wa ta'ala aweti anriti na ti anwu lokan ati o nbo ti ku keke re to de ti bole olorun ba ni ka ko je ki o ba wa laye ko ba wa laye wa olorun ba mu ta fi gbawe na ni igbagbo ni beru olorun ba ati ni jije mu mo ni bubu asiri olorun ma sa pe se fun wa asiko yi nkan won gan olorun ba lo subhanahu wa ta'ala ma sa ba wa de o ma sa ba wa de o olorun ba lo subhanahu wa ta'ala ma fi bi pa wa o ma fara ni wa o awon jowo olorun ma sa ba ko ma se olorun ba lo subhanahu wa ta'ala ba wa yan fun won awon lasuma dada awon to pe ta ba suma won won de ru olorun baba won won je kin won ranti olorun ba lori wa won je kin won kan beru al qiyama won je kin won le sisi al qiyama lara wa olorun ma sa ba wa suma ma won gbogbo awon ti o si won lona olorun ma sa ba wa yawo yawo الله يجزاك خير الله با هذا والله اعلم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته